So we continue our quest. So every time we wake up, we sleep, my Yoruba nation. Mr. Perry, salamu alaikum no, yawa. Anikatu, all the time that we have in the world to continue to do what we love to do best, which is, a sort of Yoruba nation. Kasoko kunodada, and wake up the spirit of all Yoruba people. Ekaleo, Abidjan, Baba mi Alade Kadiri. Gbogbo ẹ̀yin tẹ́ wà níbẹ̀ ẹ máa gbọ́ France dáadáa. Ẹ máa gbọ́ France dáadáa. Ṣàlàáfíà lẹ́wà. A ní kákọ̀ tó wo time kákọ̀ tó engage ara wa. Even if it's just for a very little period of time. And there's always a lot to talk about. No retreat, no surrender. I like Ife Latimode. So, àwa ìran ọmọ aládé tó wá ń jẹ gungun, àwa tó yẹ ká máa gbádùn, àwa tó yẹ kí á wà ní ibi tí gbádùn máa tọ́ sí wa, but apparently ẹ wo bí tá wà, suffering and smiling. Ibi tí a wà yìí kọ́ ló yẹ ká wà as Yoruba people. But apparently, àwọn jẹgúrú jẹrá, àwọn jẹ́ kí n jẹ́ nìkan, tẹ́ pé tara wọn nìkan lọ́mọ. They don't care about the rest of us. If you like, me will suffer. If you like, me will not suffer. Say to come. And that's the reason why Tashin sọ fún ẹ̀yin ọmọ Yorùbá pé nobody is coming to save you. You gotta save yourself from the shackles and the bondage of Nigeria. Because Nigeria bondage in Nigeria. Could they work? So it's just that many Nigerians to Jomo Yoruba. Jimasun. Alafialoa. Mokiya Mitonyo Laoye. Ekale. Mon name ni Mama G Spirit àwọn Yoruba. Tẹ́ bá ti ń sùn. Màá kọ́ wá fi tèmi jí sílẹ̀ ni. Àbó ti gbàgbé pé a ṣe wà lórí Yoruba nation. A gbàgbé o. Yoruba nation nìkan lọ́nà àbáyọ. Ẹ má bínú washing machine ló ń dún lẹ́yìn. So every day, every night, tá bá ti ń sùn, tá bá ti ń jí, a gbọ́dọ̀ máa jí ẹ̀yin tó kù náà pé jí má sùn. Ọmọ Yorùbá ni ẹ́. Jí má sùn. Èmi ni màá jí gbogbo yín. Ẹ bá ti sùn. Kíni ó ti ṣiṣẹ́ pa. Tí wọ́n bá lò títí after so many years, o gbọ́dọ̀ replace ẹ̀. Òun lọ̀rọ̀ Nàìjíríà. Power bank iPhone mi lélẹ́yọ̀ iPhone 13. Over 4 years. Ó máa pé 4 years lọ́dún yìí tí mo ti ń lò. Ó ti weak. A gbọ́dọ̀ upgrade ẹ̀. But púpọ̀ ọmọ Yorùbá ò mọ̀ pé Nàìjíríà ti weak. Bẹ́ẹ̀ ni tẹ́ wà lábìjọ France lẹ́ máa sọ lójoojúmọ́. Kọ̀mátà pẹ̀tù, jòmàpẹ́ yọ̀mí. So, Engineer Rashid, Ogidi ọmọ Yorùbá, I always cherish this program of yours. May Allah continue to strengthen you, inshallah, Kudiratullah. Àwa Mùsùlùmí làwà. Ilé Mùsùlùmí ló bí mi sí. Ìyẹn ọ̀dẹ̀ dí kò dí wa pé ká má gbòòrò lé bàbá wa. Let me show you my Quran. Quran tí mo gbé wá sí London lélẹ̀ 25 years ago. Àti Nàìjíríà mo ti gbé wá the Noble Quran. Ìyẹn wá bá kò bá lọ tẹ́fá jẹ́. Má jẹ́ kí èèyàn kan gbé ẹni mógún o. Tó bá mọ bó ṣe lè tẹ́fá kó yá lọ tẹ́fá. Tó bá mọ babaláwo tó lè máa tọ́jú ẹ̀. Bí pastor náà ni babaláwo. Bí lèmámù ni wọ́n. Má jẹ́ kẹ́ni kankan gbé ẹni gógó pé máa sá fún babaláwo láyé àtijọ́ nìyẹn.
so Quran tí mo gbé wá láti Nàìjíríà lélẹ̀ English Quran ni o èmi ọmọ Arabic o the noble Quran ti lò a ti máa lò over 30 years lọ́wọ́ mi because òun ni mò ń lò Nàìjíríà kí n tó travel nígbà táyì ti dá kọ̀ọ̀kan mọ̀ nìyẹn onísìn tí bàbá Akíntóyè ti fi wá mọ̀nà àtolóyè Ìgbòho àwa rí i pé ẹ̀sìn kò tako kò sọ́díò báwo ó jẹ́ lọ́wọ́ device ẹ̀ Sodiq kí ló mí pé kò sọ́díò ìwọ nìkan ló wọlé lóní kò sọ́díò gbogbo àwọn tó wà ní program audio wà ń bẹ̀ so kí ló mí pé kò sí audio it's definitely from your side so bí a kò lo earpiece tó ń lò kò fi kò reconnect ẹ̀ sẹ̀mọ́ àìkẹ́ni kankan gbé yín ní Google I'm a child of God wọ́n wá ní kó lọ borí ẹ̀ ó wá ń sá ikú pa ìdánù nìyẹn tẹ̀ sọ̀rọ̀ tó ń lọ Nàìjíríà nísìnyí tí Fúlàní jíyàn gbé á lọ dira dáadáa bẹ́ẹ̀ ni engineer Rasheed ọ̀nà àwọn gbọ́ mi dáadáa ìwọ tó jẹ́ ọmọ Kóìkì ò sọ pé ò gbọ́ mi kò jẹ́ refresh fóònù ẹ̀ ṣèbókẹ́ ìtèmi ṣàlàfíà ni mo bá yín jàre ẹ̀rín jo Julius mo kí yín ní Instagram àníbọ̀bọ̀ ìtútù jáde lálẹ́ yìí 80s is the key until you find peace ládùúgbò ni wọ́n ti wá eléyìí sọ pé the 80s is the key until you find peace you will never find peace àwa máa rí peace ìwọ ló ní rí peace ọmọ àlè ẹ kúrò jàre àwọn tó máa ń káàkiri orí channel nìyẹn ṣẹṣẹ àlàáfíà ni mo bá gbogbo yín again ẹ̀yin tèmi bàbá mi Táíwò Hasan sọmọ ẹkẹni kankan sọ fún yín pé tó bá ń tẹpo sórí ògùn pé ìwọ ni o gbogbo àwọn chọ́ọ̀chì náà lọ́mọ ọdọ́ ṣe ń dọ́gbọ́n sí o ní ọkọ̀ má lọ pe Jésù wọn á fi Jésù kó wa lómi ọbẹ̀ jẹ láyé àtijọ́ máa nìyẹn bàbá èmi bàbá 40 years old yẹn kan tó wọn máa gbé mi ní mógù níbo ló ti lè ṣe yẹn láíláí so bó bá lọ ń gbọ́ àwọn wáàsí kan tó jẹ́ kán fi wáàsí kan fi kó ẹ lómi ọbẹ̀ jẹ ó jẹ́ tán nìyẹn o àwọn jẹ́ kí nǹkan lọ kó wáàsí kan sórí ẹ̀ àlọ́ máa pe astagfirullah yes wàá ṣe astagfirullah wàá tún lọ bọ Ògún méjèèjì ló máa fi ṣiṣẹ́ torí kò tẹ́ ń ṣe ilé ayé tẹ́wà Nàìjíríà nísìn tí Fúlàní ń jí yín gbé tó bá ti pe yá Allah wàá pe yá Latif wàá pe Jésù wàá lọ bá babaláwo kó fún ẹ ní gbẹ̀tugbẹ̀tu tó bá ti fi ṣèkà so ẹ̀sìn dá bọ̀ má jẹ́ kó kó ẹ ní mugun sórí yẹn kan sọ fún mi pé Islam ilẹ̀ Yorùbá ló dáa jù sórí òun lélẹ̀ Holy Bible Holy Quran school tí mo lọ nígbà tí mo wà Nàìjíríà Abẹ́òkúta Grammar School was a Christian school mo dẹ̀ ṣe ọdún mélòó la ṣe ń bẹ̀ àbá mùsùlùmí ṣe àbá kìrìsìtẹ́nì ṣe bọ̀wọ́ ní ká sá fún àwọn tó jẹ́ àwọn ọmọ babaláwo oníjọ́ náà lọ́hùn wọn ẹ má súnmọ́ ṣorí bọ̀bọ̀ tó ń lọ yẹn ọmọ babaláwo ni ọ nísìn láṣẹ wa mọ̀ pé ọmọ babaláwo gan-an àwọn gan ló ní confam lọ́wọ́ mo kí Mr. Adébáyọ̀ Àjàlá so tó bá mọ bó ṣe máa tọ́jú ààrẹ o so tọ́jú Quran mi padà but Islam táwa ń ṣe nílẹ̀ Yorùbá òun kọ́ ló ń ṣe ní north it's two different things kí ló ṣe tí internet tẹ́lẹ̀ yóò pick Islam tó ń ṣe ní ilẹ̀ Yorùbá ó yàtọ̀ sí Islam tó ń ṣe ní north o làkàrúwá ò tí gbọ́ làkàrúwá lánàá ní Zamfara State wọ́n ti pa àwọn èèyàn so ọ̀rọ̀ jẹ́ kí n chájì kọ̀sí mi ò sí Nàìjíríà ẹ̀yin tẹ́ wà Nàìjíríà lẹ̀ níná ẹ má bínú so mo ní láti chájì àwọn device wa mo ti sùn láti ọwọ́ yẹn bá ti tètè sùn mo lè ṣe parí meeting kan láìpẹ́ yìí ni
pẹ̀lú àwọn team mi. So mo kí gbogbo àwọn Koikimedia team. Ẹ̀yin olólùfẹ́ Koiki, ẹ túbọ̀ ràn iléeṣẹ́ yìí lọ́wọ́, à ń bẹ̀ yín ni. So mo ṣe parí meeting pẹ̀lú kan náà àwọn team leader wa for about 1 hour 14 minutes. So there's a lot of things that we want to do in the new year. So I'm being a job. I need ìrànlọ́wọ́ yín gan. So that keep production wale very good. It's because of the weather. It's nothing more. It's just to keep it moisture. Crude oil of ṣe, Vaseline, but extracted from the crude oil. But Nigeria could not produce this for 64 years. Do you know how much I buy this? When I bought it, the £1.50. Let me check the price. I don't know how much it is now. I think it's about £1 lip balm. So I can price it. So if we are producing this for 64 years, gbogbo ọmọ Yorùbá pátá, àní sí ní London, àní sí America, àní sí ní UK, àní sí ní Dublin, àtẹ̀ní sí ní any African country. A máa wà nílé wa, a máa fi jẹun. Lip balm price. Ẹ jẹ́ kí n wo price ẹ̀. Yep. Vaseline lip balm. Mo fẹ́ rà lórí Amazon. Mo fẹ́ rà ní Asda. Because ibẹ̀ ni màá ti ń ṣe shopping. Ẹ jẹ́ ká wo price ẹ̀ ní Asda. Wow. Asda lip balm. Depending on the make, the average price of this, buy a lip balm in Asda. Of many different ones, but eléyìí gangan ni mo need. The Vaseline one. Can you make a lip therapy? Yep. Lip therapy. Again, close camera mi níbí báyìí, so that káwọn èèyàn má rí background mi. The lip therapy. Ẹ bá rí wọn lélẹ̀. Mo rántí Nàìjíríà. Má gbé nǹkan lé Kùránù. Má gbé nǹkan lé Kùránù. Kó gbogbo olómi ọbẹ̀ jẹ. £1.25. That is the price there. £1.25. £1 lane is 2,200 naira. So in Timon Loy is value at 2,000. Well, oju 2,200 lo because £1.25. So let's quickly go and do the calculator. So £1.25 multiplied by 2,200. So this is 2,750 naira. Lip balm yìí. Mo ń béèrè lọ́wọ́ ẹ̀, ṣé tó bá jẹ́ pé Saudi Arabia ẹ̀sìn nìkan ló fi ń pa owó? No, let me put it this way. Tó bá jẹ́ pé Saudi Arabia ò ní any production pẹ̀lú epo tó wà lọ́dọ̀ wọn, ǹjẹ́ wọ́n lè lọ síbẹ̀ láti lọ jọ́sìn? The reason why tá ṣe ń lọ sí Saudi Arabia, well, yeah, èyí tán tó sìn, that's about 2,800, yes, approximately. Now, tí Koiki, kí ni ìtumọ̀ ọdún egúngún fáwọn Ìgbò nílùú Èkó? Wọ́n ẹ má worry, wọ́n ní wá mọ́. Ọlọ́pàá ti sọ fún wọn pé wọ́n tó bẹ́ẹ̀. Eégún tó fi gbé wá yẹn bí equivalent orò nílẹ̀ Yorùbá ni. Wàá dúpẹ́ pé àwọn ọmọ Yorùbá ti ní consciousness of who we are. But àwọn Yorùbá tó ṣe ní ká dúró sínú Nàìjíríà ni a ní láti máa bá sọ̀rọ̀. Ẹ jẹ́ n charge àwọn device mi, if not, àní gbádùn programming. Kó má lọ kú mọ́ ni lẹ́nu. So the first thing is, àkọ́kọ́ gbọ́dọ̀ charge the laptop mi. Do you see the charger?
so màá mú ná láti ibẹ̀ yẹn màá mú wá sí bíbá so a lè rí gbogbo production wa rí lò so ẹ mọ̀ pé family ni gbogbo wa so this is all the cables bẹ́ẹ̀ tó lọ rẹ́ǹtì so this is what is going to charge up phones you see them. This is what you are missing for 64 years. No electricity. How many mobile phones? 1, 2, 3, 4, 5, 6, 7. I have 7 phones here. Meji wa ni bibai. This is the studio number. This is Twitter Space. This is Facebook. This is Twitter. This is YouTube, Instagram, and any laptop. So we are streaming into 1, 2, 3, 4, 5, 6, 7, 8 different channels. Imagine tí n bá ní electricity. Àwọn tó ń bá mi ṣiṣẹ́ nílé, wọ́n fi ṣe the same thing, but níná kò sí iná láti fi ṣe full production. If my team tó bá jẹ́ pé wọ́n rí iná, kámẹ́rà ojú ẹ̀ ti dán mo ti lọ fọwọ́ pa lójú ẹ má bínú ẹ̀yin tẹ́ wá ń bí báyìí mo ní láti clean ojú ẹ̀ ọwọ́ mi ti touch ojú kámẹ́rà yẹn mo ń bọ̀ ẹ má bínú ẹ̀yin yẹn wá mo ní láti kọ́kọ́ charge laptop yẹn náà àwa máa charge àwọn device tó kù. So how do you expect pé kí wá jí láàárọ̀ kí wá ní kọ́lọ̀n wọlá Yá Latif so ni mo fẹ́ ṣe nísìn. So what I'm about to do now is to charge the laptop. Pam, electricity ti wọnú ẹ̀. Okay? Electricity is now running. We need láti àti mbọ̀ because cable yẹn ti lọ. These are practicals I like to show you. So Mr. Fabni, they are living in the bondage for 64 years. So Igbo ni gbé eégún yẹn wá sí Lagos mọ́. Mo ti ṣe audio lé lórí. If you are not on the Koikimedia WhatsApp group, you are missing a lot. If you are not on the Koikimedia channel on WhatsApp, you are missing a lot. There are videos that we cannot put out. You will watch it on the Koikimedia WhatsApp group or channel. The WhatsApp group, you will not be able to post anything. Need àdúrà kankan ẹ má fi àdúrà síbẹ̀ is blocked. But tabara àwọn tó ń bá yín sọ̀rọ̀ lẹ́yìn tó ní because most groups like that, there's no way we can stop it. But ẹ bá ti sọ fún wa pé Mr. Koiki nọ́mbà yìí mi lẹ́nu gbogbo ìgbà ló wá ń tọrọ owó lọ́wọ́ mi a máa block ẹni yẹn. With the WhatsApp channel, I shall grow any. I think you will not be able to see somebody's number. So ẹ darapọ̀ mọ́ Koikimedia channel on WhatsApp. So if you go on the WhatsApp, you will see my channel. I'm sure you know what I'm talking about. So tẹ́ bá lọ sórí WhatsApp, ibì kan wà tí òun lélẹ̀ nísìn. This is Koikimedia channel on WhatsApp. Koiki News channel. At the moment, we only have 79 followers. Nígbà tẹ́ ẹ bá tẹ̀lé tá à ń sọ níbí báyìí, báwo lẹ ṣe fi mọ update bí nǹkan ṣe ń lọ lórí information. Information dẹ̀ ni òun ní ọ̀nà àbáyọ láti fi kúrò nínú Nàìjíríà. Because information yẹn gangan ni one shares the link. I'll do that now. Excuse me. So ẹ jẹ́ kí n lọ mú link yẹn. But ẹ jẹ́ n sáré charge laptop yìí. So like I was saying earlier, this is my charger. Boom. Because I'm going to like practical. Because that is the only way that if you rescue our because boom. Mo rántí nígbà tí mo wà ní Nàìjíríà, alájà máa ní má gbé nǹkan lé Quran lórí o. Mo ní mo ti gbọ́ mà. But this time around, èmi gbé nǹkan lé Quran lórí o. So mo reason tó ṣe máa sọ fún wa pé ká má gbé nǹkan lé Quran lórí nígbà yẹn. So don't know. So this is my charger, and I'm now going to connect it to the power of my laptop. This, if I don't do,
my laptop can only hold another 54%. That means pé after 24 minutes, laptop yìí máa kú tí n bá fi náà sí. This is the power. Ìyàwó mi ṣe ń sọ fún mi pé mo ní láti fún òun lówó. Mo ní kí ló dé? Ó ní gáàsì ti tán nínú ó ní gáàsì wa ti lọ́lẹ̀. Mo ní báwo ló ṣe lọ́lẹ̀? Onígbà tèmi bá tan heater sórí ṣe mọ̀ pé oúnjẹ náà ni. Abroad ò free o. Tá bá gba Yoruba country kò ní free. You will still pay for services, but the services will be there. Tí bá ní káwọn ọmọ mi tó wà nílé nísìn pé àfẹnìkan ní iná 24/7 kò possible. So we are lacking electricity for production. So tẹ́ bá jókòó sínú church, mo kí ẹ Yorùbá Abẹ́òkúta ìkálẹ̀. Tẹ́ bá jókòó sínú mọ́ṣáláṣí, tó bá wà lọ́dọ̀ babaláwo látàárọ̀ títí tílẹ̀ máa fi ṣú, ò lọ ṣiṣẹ́. Ìwọ tún jẹ́ gẹ́gẹ́ bí babaláwo ni. Lọ sọ́dọ̀ babaláwo kó ṣàdúrà fún ẹ, kó ṣèwúre fún ẹ, lọ ṣiṣẹ́, lọ ṣe night job nílẹ̀ Yorùbá. Má jókòó sọ́dọ̀ babaláwo kó máa wá oògùn pẹ̀túpẹ̀tú tó máa fi dolówó, ó fi dolówó òjijì. Ìbí nǹkan tó ń ṣe Nàìjíríà ní sí nìyẹn. So nígbà tẹ́ ẹ̀ níná fún 64 years, báwo lẹ ṣe fẹ́ ṣe Vaseline? Àwa dẹ̀ la ní intofin producer tó ń pè ní crude oil. Ara crude oil ló ti ń extract. Ẹ̀gbọ́n mi sọ pé Mr. Fab wọ́n ní power energy. So in tí mo fẹ́ ṣe nísìn ni pé mo fẹ́ fi iná sínú laptop yìí kó lè sustain wa títí dìgbà tá a máa fi parí program yìí. Tí kò bá síná nínú ẹ̀ after 24 minutes ó máa shut down. Èmi ò dẹ̀ fẹ́ kó shut down, so mo ti ṣe kí ni pam àfiná sí. The only time tí ó máa kú ni pé tí mo bá sanwó fún ìyàwó mi kó sanwó náà nínú ilé yìí. Ó ti fún mi ní option nísìnyí pé tá bá máa tan heater bí àyè tó sì lè gbé wa sùn wà, but àti pa nísìn because a lè máa tan 24/7. Ó máa ń fọyàn lórí náà. Orí fífọ́ ló máa ń mú wa. Àwọn òyìnbó dẹ̀ need gas láti Africa káwọn lè máa rí gáàsì lò. Torí ìlú òtútù là ń gbé. Ó wá expect kí òyìnbó ṣàdúrà pé kí Africa dá. Wọ́n kàn need gáàsì yẹn látọ̀dọ̀ tiẹ̀, which is ọ̀dọ̀ tiwa. Kó gbé wá sí bíbáyìí kémi lè rí gáàsì lò. Káwọn náà dẹ̀ lè fi ṣe kí ni kó lè fi power plant wọn. So ẹ jẹ́ kí n clean ní camera yìí, ojú ẹ̀ dọ̀tí. Mo ti fọwọ́ lọ pálẹ̀ nǹkan. Mo kí bàbá wa Kítóyè. Ṣọ́rọ̀ mi ṣó ń clear lálẹ́ yìí torí practical ni. So gbogbo ẹ̀yin tẹ́ ń wá worry pé Egungun ń bọ̀ ní Èkó ní December 12 kò ní wá mọ́, kò tó bẹ́ẹ̀. Egungun tó wọ́n wá jẹ́ ìyàn sister mi kan wá sọ fún mi pé kò ń ṣe ìsìn ni àwọn ọmọ Igbo tí ń wá sí Èkó láti wá ṣe festival yẹn. Wọ́n ní ọdọọdún ló ń ṣe. Ẹ gbọ́ mi yé. Ọdọọdún ló ń ṣe festival yẹn. Èyí tó jẹ́ kí eléyìí kó jáde síta ni pé conscious awareness ọmọ Yorùbá ti dìde. Wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ but kò ń ṣe Egungun yìí ló ń gbé wá. Wọ́n náà máa ń gbé Egungun wá láti ìlú wọn wá sí Èkó. Ìgbà tá a mọ̀ tẹ́lẹ̀, a mọ̀ now. So now a ní láti charge gbogbo àwọn laptop yẹn. So eléyìí mo ṣẹ̀ rà ní àná ni ní pound shop, but kò ń ṣe pound ni mo rà o, £4 ni mo rà. Double kìíní ló ní. Ó ní the normal USB. Ó dẹ̀ ní tó ní kékeré yìí. Eléyìí nísìnyí máa fi charge iPhone yìí. So iṣẹ́ méjì 2-in-1 ló ń ṣe. USB. China náà ló ti ṣe anyway, I'm sure. Wow. Ó máa ń da kíyàn ní knowledge. Poland ló ti produce kìíní. I was thinking it's China. Produce for, okay. What producer? So ṣe ṣe pé China ló ti wá. Yeah, I am right.
China wọ́n ti lọ gan ni but wọ́n produce ẹ̀ fún company kan tó ń pè ní Poland àwọn ni wọ́n produce ẹ̀ fún but made in China, produced for Poland but made in China. Níjọ́ wo ni wọ́n rò pé a máa bẹ̀rẹ̀ sí ń produce fún àwọn different countries tọ́mọ náà made in Yoruba land? Ǹjẹ́ òun ronú lọ bẹ́ẹ̀? Àìtẹ́ tí dé stage yẹn rárá. Èmi dẹ̀ ti pé 40 years old. Ọmọ ọdún mélòó ni ìwọ náà? Mò ń béèrè ni o. Ìwọ tó ń disagree pé ká má gba Yorùbá nation. Àìtí bẹ̀rẹ̀ sí ṣe kí ni ní kò ń ṣe pé àní làákàyè, kò ń ṣe pé àní ọgbọ́n, kò ń ṣe pé àní òye, àmọ́ nígbà tó ń tako ìran Yorùbá pé kó má lè produce 4 pound ni mo ra kínní, gbogbo tó bá dé láti China torí large quantity ló máa ṣe, kò dẹ́n ṣe pound shop kan ló máa drop ẹ̀ fún. Àdúgbò mi nísìn pound shop tó wà ládùúgbò mi nìkan á fẹ́ tó 6 sí 10. Àdúgbò bòmí. So mélòó ló rò pé wọ́n produce ìyẹn àwọn in tí mo sọ̀rọ̀ lé lórí eléyà tẹ́lẹ̀ on a monthly basis. Eléyà sọ pé £1.25. Base yìí lásán mo rà ní £4. Cable yìí mo ṣẹ̀ rà ní £1.50 ni mo rà. Another 2,700. Eléyìí náà tá bá wo bí tó ti ṣe. Mbọ̀ China náà ni. Wọ́n ní àdírẹ́sì UK ni mo ń rí WS13 Tango X-ray Midland, but tá bá lọ wo bí tó ti produce China ni. Again Peco náà ló produce ẹ̀ fún. So àwọn tí China ṣe lè fún náà lọ ṣe lè fún. So ẹ jẹ́ ká lọ wo iléeṣẹ́ wo ló ń pè ní Peco yẹn gan. Gbogbo tí à ń pariwo pa ṣe fẹ́ dá dúró nìyẹn. So ẹlòmíì a fẹ́ gba Yorùbá nation ṣe ló ń rò lọ́kàn ẹ̀ ni pé Fúlàní tó wà nígbó nìkan ni o. Ẹ jẹ́ ká lọ wá orúkọ company jáde kí n tó bẹ̀rẹ̀ sí plug àwọn device yẹn. So Peco P ìwọ náà lè Google ẹ̀ PE Papa Echo Papa Charlie Oscar. Peco yẹn gan wà lórí stock market. So it's a big company. Mo ti rí tó ti ń sọ fún mi pé Peco share price. Kódà ó ń fún mi ní Peco annual report, Peco Poland, variety store chain. Mo ní bíbá ló ti máa kọ́gbọ́n. Ẹ jẹ́ ká wò. Peco was founded in 2004. Headquarter is in Poland. The CEO is Steven Bocher. Number of employees 25,000. Ṣó mọ̀ pé tí ó bá jẹ́ pé ìlú tí Nàìjíríà ń ṣiṣẹ́ dáadáa, gbogbo ọmọ Yorùbá tó wà ní diaspora kò jẹ́ ká má lè employ nothing less than 5,000 each Nigerians kó máa bá wa ṣiṣẹ́. Èmi lè ṣe, ẹ̀gbọ́n mi Fab lè ṣe, àìmọye ọmọ Yorùbá tó wà ní diaspora. Ẹ̀yin tẹ́tí wà ní ilé náà lè wá sọ pé Koiki shut up. Ẹ̀yin wo lẹ fẹ́ employ? Àbórí òpè ni. Ṣé wọ̀ rí bí Nàìjíríà ṣe ń ṣiṣẹ́ ni? Àbọ̀ dẹ̀ nìyẹn ni. Ta ni ìwọ tó máa sọ fún wa pé máa employ? Àwa la máa employ ẹ̀yin náà. Àwa jọ máa taka business. Ìjẹ́mi àtẹ́lẹ̀ ìjọ taka business nínú Nàìjíríà nísìn pẹ̀lú galloping economy tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Bí bàbá wa prophet tó ní Margaret Thatcher wá ní 1983 tó ní Nigerian economy is a galloping economy. Inú ẹ̀ ni wọ́n sùn sí tó ń jí tó bímọ tí ọmọ rẹ̀ lọ sí school. Ó wá ń tako Yorùbá nation. Oníjàgà báà ló máa gbé ẹ débi tó ń lọ. Ẹnu ẹ̀ lájọ́ wa yẹn. Wọ́n á díẹ̀ ti di 30,000. So a ti ná ìtàn pè ní Peco. Iléeṣẹ́
to employ 25,000 staff. Ibi wá ra product wọn. Àbí bẹ́ẹ̀ kọ́. Product tó jẹ́ kí Nàìjíríà máa ṣe kémi máa dunnú pé this product is from Nigeria. Kí ni Nigeria produce? Fraud, corruption, ritualist, lies for 64 years. Wọ́n gbé wa ní gógó. Nigeria will be great. David Lamy wá ń sọ fáwa pé káwa lọ dúró ti 2075. Olúwa ti kú. Ẹni tó bá survive by 2075, àánú Ọlọ́run ni. Ikú kan ló máa pa wá. À ń bẹ Ọlọ́run kó fún wa lẹ́mìí gígùn ni. Àwọn tó jẹ́ òbí wa àtàwọn tó ti dàgbà k'Ọlọ́run túbọ̀ lọ́rọ̀ ẹ̀mí wọn. Ìgbà wo ni kò ní wá dé pààyàn? Ṣé David Lamy lè guarantee pé òun náà ṣì máa wà láyé by 2075? Àwa ní kájọ fà á, kájọ gbé kalẹ̀, kájọ pull out. Ìwọ wá ń takò torí pé ìwọ ní opportunity láti wà labroad, especially ẹ̀yin abroadies, ẹ̀yin ìkà, ẹ̀yin wicked people. Ilé-iṣẹ́ tí a ti ń sọ látẹ̀ǹkan 25,000 staff, ìwọ náà lè lọ wò ó. Mo ní tẹ́ bá ti ń gbọ́ program mi máa ní pen àti paper kó máa fi kọ̀ọ̀kan sílẹ̀ kó lè bá yé ẹ torí nǹkan kì í yé ọmọ Yorùbá. Jọ̀ọ́ tẹ́ bá ti kúrò níbà nísìn ibi tó ti máa sọ̀rọ̀ okó àtòbò lẹ́ máa wá káàkiri. Àwọn ọ̀dẹ̀ sọ̀rọ̀ okó àtòbò ní bíbà. Ọ̀rọ̀ bí ìran wa ṣe máa bọ́ nínú wàhálà àti ìdààmú àwọn Tinubu àtàwọn ọba wa àtàwọn leaders tó pera wọn ní leaders, àwọn olè, àwọn criminal minded politicians. Tí Lagos State ò lè máa employ as many people yàtọ̀ sáwọn agbèrò tó gbé sójú títì. Ẹ má bínú ẹ̀yin brothers mi. Kò dá ká máa pè yín lágbèrò, but iṣẹ́ tí Tinubu gbélé yín lọ́wọ́ nìyẹn. Òun ló sọ gbogbo yín di agbèrò. Lóòótọ́ aláwọn tó ń ṣiṣẹ́ mọ́tò náà ní bíbà bọ́ àgbọ̀rọ̀ tó bẹ́ẹ̀ ká pè wọ́n lágbèrò. Gbogbo àwọn tó ń wa public transport wa mo tó bẹ́ẹ̀ kí n pè wọ́n ní agbèrò. Their services is very important and unique. Ẹni tó máa ṣiṣẹ́ night nísìnyí ti wà lórí bus tó wà steering. Iṣẹ́ driving dẹ̀ ló le jù. Ìbàdí ni. O gbọ́dọ̀ máa mú ọ̀pẹ́ ẹ̀yìn. Èmi ní nílé. Even though pé mi ò drive but lẹ́nu ọjọ́ mẹ́ta iná. Àwa náà ní project tá à ń ṣe tá à ń gbé mọ́tò lẹ́ẹ̀kọ̀ọ̀kan tá lọ ń rent tá à ń káàkiri. So cable tó ń wò lọ́wọ́ mi nísìn. Iṣẹ́ tó máa ṣe ni pé mo fẹ́ finá sínú gbogbo àwọn phones yìí. Tí n bá finá sí kò sí bó ṣe lè ṣiṣẹ́ o. Má jẹ́ kẹ́ni kankan gbé ẹ ní gógó. Má jẹ́ kí church kankan sọ fún ẹ pé ọ̀rọ̀ Yorùbá nation ó ń tako ẹ̀sìn wọn. Ẹ̀sìn rọ́wọ́ lẹ́ ń sọ fún wa. Àná àwọn ọmọ Yorùbá ò níṣẹ́ ṣe wọ́n sùn wọ́n jí ni wọ́n dẹ̀ dóbò. Ìwọ tó ń sùn tó ń jí tó ń kẹ́ ọmọbìnrin mọ́lẹ̀ tó ń gbàṣẹ fún lójoojúmọ́ ó máa doyún. Tó bá doyún ta ló máa ní responsibility ẹ̀ lọ́wọ́? O àǹtí ẹ̀ tó wà l'Amẹ́ríkà àǹtí ẹ̀ ránṣẹ́ kó máa fi nǹkan sísàlẹ̀. Tó bá jẹ́ pé Nàìjíríà ń ṣiṣẹ́ ni nígbà tí ìyàwó ẹ̀ bá lóyún o ní láti máa pè wá náà. Wá gbé lọ hospital kó tọ́jú ẹ̀. Àwa la máa ṣe owó kan mọ́ fún yín. Àwa la tún máa rán ọmọ lọ sí school. Ṣé bóyá jẹ́ kó rí nìyẹn? Ṣé ilé ayé yẹn wá balance? Àwa jókòó sí bíbáyìí. Ẹ wá nínú wá rùn. Ẹ ní ká dákẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ náà ń ṣépè fún yín. Ẹ ní àti lè sọ̀rọ̀ jù. Ṣe rí pé mo ti plug ẹ̀ ní bíbáyìí. Ìyàwó mi ti pa ilé náà ló ní kí n tètè rí nísìnyí. Torí èèyàn gbọ́dọ̀ máa save owó ná. Ó ti fún mi ní signal. Mo realize pé ìgbà tí mo dìde lẹ́ẹ̀kan ìyàwó mi ti pa. Mo ti finá sí nísìnyí ó ti ń charge. Àwa ń pariwo Yorùbá nation. Ẹlòmíì àti màá bèrè pé kí ló ń pè ní Yorùbá nation? Ìwọ tí yà ń jẹ. Ìwọ tó wà nínú ewu tá fẹ́ yọ kúrò tó ń bi wá pé kí ló ń pè ní Yorùbá nation? Ìdẹ̀sùn ní charger kan ní bíbá. Another charger lélẹ̀. So mo ní olórí méjì mo dẹ̀ ní olórí kan. So ìtàn sọ ni pé káwa máa plug ẹlẹ́yọ kọ̀ọ̀kan. Ìwọ la máa kọ́kọ́ plug. Ya plug ẹlẹ́. Ká finá sí báyìí. Ṣé wọn náà ti rí?
iná gbọ́dọ̀ wọ̀n náà ṣàkálà ó ti ń charge ti la ní 62%, ara máa charge lọ màdé gbélé wá sókè báyìí ó ti stable. Màá tún wo the next one, mo sì máa need eléyìí láti fi hold mi. Gbogbo tá à ń ṣe ṣùgbọ́n pé ihun tí wọn náà lè ṣe nìyẹn, kò ń ṣe fún mídíà, ìwọ náà wà orí business ẹ. But nígbà tó fẹ́ ṣe business tó níná tọ́lọ́pàá ń sọ fún ẹ pé laptop yẹn àwọn fíìmù tó wà nù ẹ, kí ló kọ ọlọ́pàá pẹ̀lú laptop? Ọmọge Amẹ́ríkà mú kí yín. Iṣẹ́ là ń ṣe nílùú òyìnbó, ẹ̀yin náà fẹ́ ṣiṣẹ́ but 60% yín ríṣẹ́ ṣe. Mo kí ẹ dókítà mi, dókítà tó mòye, mo fi dárúkọ ẹ, àwọn dókítà tó mòye, àwọn tó mọ value Yorùbá nation. Ọlọ́run ajá rírí gbogbo yín pẹ́. Mo ní èmi ni máa yọ ẹ̀mí yín kúrò lára Nàìjíríà. Tó bá ń gbọ́ Nàìjíríà báyìí wá máa béèrè pé kí ló dé tó ṣe rí bẹ́ẹ̀? Ìdí ni pé ibi tí wọ́n kó wa sínú ẹ̀ tó ń pè ní Nàìjíríà, òun ni àgbákò àti àdánwò tí gbogbo wa gbọ́dọ̀ ṣe kí ni ká gbé ọ̀rá tì ká push it out. Mo pàdé arákùnrin kan lénìí, ó ti dáná nísìn àti wà ní 4 minutes past midnight, ó ti di ọjọ́ kẹfà oṣù kejìlá ọdún 2024. Ẹ̀gbọ́n yẹn ní ìgbà míì máa ń da kíyàn ṣáà máa ṣọ́ra tíyàn bá wà lórí public transport. Èmi ń bárọ̀ tèmi lọ, àṣebẹ̀ ẹ̀gbọ́n yẹn fetí kọ́ tí mò ń sọ. Àwa jọ bọ́lẹ̀, àwọn ni ẹ má bínú o, mo ń gbọ́ kí ló ń ṣẹlẹ̀ sí Nàìjíríà. Mo ní Nàìjíríà o ẹ̀dọ̀ wọn dẹ́fún èmi tó máa èmi sẹ́kẹ̀ mo ti fẹ́ àtàkì wọn Nàìjíríà bíi ti bá mo ní Yorùbá nation la wá. Wọ́n ní ṣé mo mọ̀ pọ́rọ̀ tí mò ń sọ ọ̀rọ̀ ogun ni mò ń sọ yẹn. Ẹni tó kọ́kọ́ wà débi tó rí mi rí, àwọn yẹn ti pẹ́ sá abroad. Ọmọ Ìjẹ̀bú dẹ̀ lẹ́gbọ́n náà, a exchange number, ó sọ àwọn ọ̀rọ̀ kan tó deep. Lẹ́sẹ̀kẹsẹ̀ the first thing tó sọ fún mi, ó ní ṣé mo mọ̀ pọ́rọ̀ ogun là ń sọ yẹn, bá fẹ́ gba Yorùbá nation. Ó ní ṣé mo mọ̀ pé ọ̀rọ̀ ogun là ń discuss yẹn. Ó ní ṣé mo mọ̀ ìtàn ta AK-47 ẹyọ kan ní Pakistan tí kò ní license, £500. Ìwọ tó ní kádàálẹ̀ ìyẹn la ṣe ń sọ pé tá a bá ní owó AK-47 ẹ jẹ́ ká create awareness, torí èlò olúwọ̀ fi dà diaspora náà wọn dáwó mọ́, wọn ló ti sú àwọn, à ń bẹ̀ wọ́n nísìnyí pé ẹ má jẹ́ kó sú yín. Sísítà mi, àwọn èèyàn ń complain gan lórí ọ̀rọ̀ YSDM. Ẹ tidy up bẹ̀yẹn gan, ẹ bá wa tidy ẹ̀ up kó má jẹ́ pé àwọn èèyàn ní dáwó kankan mọ́. Èmi ò dẹ̀ fi máa sọ yẹn torí èmi fẹ́ encourage àwọn èèyàn kan dáwó ni. Èmi ò lè máa ṣe Yorùbá nation kí ní kẹ́ má dáwó. Ẹ bá wa tidy up àárín yẹn dáadáa. Ibi táwọn èèyàn fi fowó sí, ẹ bá wa tidy ẹ̀ up dáadáa ká tó wọ January 2025. Àwọn èèyàn fẹ́ dáwó, ìwọ tó bá ní dá lò ní dá. Ẹ̀gbọ́n yẹn ní ṣé mo mọ ìtàn ta AK-47 tó ní license ní Pakistan, £500 lẹ́yọ kan. Ọmọ yìí mélòó la máa need? Ogun ń ṣe nǹkan tó cheap. Wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, wọ́n engage mi. Kódà wọ́n mọ family wa, ta ló ní mọ Koiki? O gbọ́dọ̀ mọ Koiki ní Jẹ̀bú, Jẹ̀bú Òde. Ọmọ Jẹ̀bú náà lẹ́gbọ́n náà. Ó tún sọ nǹkan kan tí ó bá fò mí. Wọ́n ní ṣé mo mọ̀ pé gbogbo àwọn bá wa ibi báyìí lọ́dún fún wọn ní recognition, certificate of recognition. Mo ò gbọ́ yẹn rí látijọ́ tí mo ti ń ṣe Yorùbá nation. Wọ́n ní Ooni of Ife UK ni wọ́n ti ń fún wọn ní certificate of recognition àti Aláàfin. Àwa wá ní káwọn bá wa support Yorùbá nation. Ẹ̀gbọ́n yẹn ní kò sẹ́ni one of them tó máa endorse Yorùbá nation. Wọ́n ní kò sí any single one of àwọn ọba yẹn tó máa endorse Yorùbá nation.
because UK ló ń fún wọn ní certificate of recognition. Mo gbọ́ yẹn rí sétí látijọ́ tí mo ti ń ṣe Yorùbá nation. Mo tẹ̀lé pé bàbá Akíntóyè gan sọ̀rọ̀ lọ débẹ̀. Wọ́n ní United Kingdom, wọ́n ní ní monarchy system tẹ́lẹ̀. Àwọn yẹn ti kàwé níbí báyìí as far back as in the 70s làwọn ti dé. Tó bá yá gbogbo a máa mọ. How was your night, sir? Àlàáfíà ni night mi wá o. Kọ́mi àná la ṣe wáyé. Àbájọ pariwo Yorùbá nation. À ń pariwo nǹkan tó dá fún ọba Ooni of Ife sọ̀rọ̀. Wọ́n dákẹ́. Kábíyèsí o. Ṣe fìlà forí adé o. Àwọn ọmọ Yorùbá ń pariwo. Bẹ́ẹ̀ ni sísítà mi o. Àwọn èèyàn ẹ bá wa tidy up àárín ọ̀rọ̀ YSDM yìí dáadáa o. Ọlọ́run fún yín ṣe o. Ẹ bá wa tètè. A ní ìdòwò fún publicity àti awareness. Ẹ̀gbọ́n yẹn sọ̀rọ̀ gan. Àwọn ọ̀rọ̀ mi wà tí kò tẹ̀ gbọ́dọ̀ tí jáde lẹ́nu mi. Mo tún wá wò pé bá dẹ̀ ṣe sọ̀rọ̀ tán lẹ́gbọ́n yẹn dẹ̀ lọ́wọ́ boss man àbájọ̀nù mo wá wò lọ báyìí àbájọ̀nù lẹni tó ń bá mi sọ̀rọ̀ yìí ni. Jẹ́jẹ́ mi mo jókòó sórí boss ń bá tèmi lọ́n tèmi. Ìyẹn mo ṣe fi máa sọ̀rọ̀ púpọ̀ lórí boss tí ó ní mẹ́ni tó wà lẹ́yìn ẹ̀ tó ń gbọ́n nǹkan tó ń sọ. Mo ń wo nọ́mbà tí mò ń sọ̀rọ̀ tó ń wò mí mo wojú wọn. Ó gbọ́ Yorùbá pa nígbà tí ìyọ̀tẹ̀ ìjọ mọ̀ Ìjẹ̀bú. Ó ní ṣe mo mọ̀ pé nǹkan tí mo ránṣọ lórí boss yẹn ó ní ogún ni mo ń sọ yẹn. Ó ní kò sẹ́ni ọba kan tó máa endorse Yorùbá nation. Ó ní because ibi báyìí ló ti fún wọn ní mo gbọ́ yẹn rí sẹ́. Ó ní ibi báyìí ló ti fún wọn ní certificate of recognition. Tí wọ́n ga o. Ìyẹn làwọn kan wá fi ń ṣe yẹ̀yẹ́ la fi ń ṣe eré. Ẹ̀gbọ́n yẹn sọ fún mi pé ìtagbé dání. Ó máa ṣe díẹ̀ o. Ó ní kò ṣe nǹkan tí mo rán. Ẹni tí mo dẹ̀ ń bá sọ̀rọ̀ lórí boss kò ń ṣe pé mò ń sọ̀rọ̀ àṣírí náà. Just a normal discussion. Just normal conversation mo kàn bá ẹni yẹn sọ. But ẹ̀gbọ́n yẹn kọ́ fetí píkẹ̀. There were things he said, and those things he said was very deep. Àbájọ tó ṣe náà wà Ìjẹ̀bú la bá British alájù. Now I understand why. Mo ti gbọ́ yẹn tẹ́lẹ̀ pé nígbà tí ẹ̀gbọ́n yẹn sọ fún mi pé grandma àwọn ò believe in àwọn colony báwo lọ ṣe sọ náà mo fẹ́ get bó ṣe sọ fún mi. Wọ́n ní grandma àtàwọn he was a young boy. Àwọn bá grandma. Wọ́n ní grandma wọ́n máa ń rán òyìnbó iṣẹ́ ni. Grandma tí wọ́n gbogbo story about Macaulay nǹkan kan yẹn wọ́n ní grandma tí wọ́n believe in that because àwọn ọba the colonialization táwọn máa ń sọ pé wọ́n colonize wa àwọn grandma tí àwọn yẹn ò believe in it pé because back in those days àwọn grandma tí wọ́n máa ń rán àwọn òyìnbó iṣẹ́ ni pé ta lóyìnbó. Wọ́n ní ìdí tí àwọn òyìnbó ṣe ń wá sọ́dọ̀ tiwa níjọ́ náà lọ́hùn òun ni the same thing táwa ń ṣe nísìn táwa ń wá sí bíbáyìí. Okay, kí ni reason tá ṣe ń wá sí abroad? Kí ni reason tá ṣe wá sí abroad? Àti pé kí ni reason tí ìwọ náà ṣe ń ní àníyàn pé tó bá l'opportunity nítorí ò l'opportunity ìwọ tó ń sọ pé ò like abroad tó bá l'opportunity wàá jápa. Kódà bọ́ bá pẹ̀ sọ fún ẹ pé kó wá ṣọlédé kó padà. Ṣèbí àwọn rí gbogbo àwọn actors wọn ní gbé bíbáyìí lóòótọ́ but méjì mẹ́ta nínú wọn ti fà ọmọ wọn sí US, Canada, London àti Turkey àtàwọn olùtọ́ fi pé àwọn ọmọ wọn lè ní opportunity sí access sí the right to live there and to become a citizen. Wọ́n ní àwọn òyìnbó tó ń wá sọ́dọ̀ tiwa náà during that era torí pé àwa wà civilized lọ ṣe ń wá sọ́dọ̀ wa
pé ilẹ̀ Yorùbá wà civilized. Bàbá Akíntóyè dẹ̀ ti sọ yẹn because tá a bá padà sí the exploration of 15th century àwọn Portuguese tó wá wọ́n dé wọ́n bá wa pé àwọn èèyàn wà advance wọ́n wà develop láti bo síbo àwa bí táwa ti ń bọ̀ ìyà ń jẹ wá. Ẹ̀gbọ́n mi Idris ọ̀pọ̀lọpọ̀ tẹ́gbọ́n yẹn sọ kò ṣe máa sọ lórí social media nísìnyí o. Ẹ̀gbọ́n yẹn wojú mi báyìí pé kí ni mo ń sọ yìí tí mo gbé dání tí mo ń sọ yìí kò ń ṣe nǹkan tí ó mo ní mo ní mi máa ń sọ fáwọn èèyàn lórí program pé a máa ja ogun gidi ni ilé ń sọ̀rọ̀ a kàn create awareness láti prepare mind àwọn èèyàn ni ogun dẹ̀ wà in different formats. Ẹ̀gbọ́n yẹn ní grandma tòun nígbà tí wọ́n ń ṣàlàyé wọ́n ní grandma ní kó shut up. These are the people that were born before the 1914. Káwọn òyìnbó tó dé láti ń sọ yìí káwọn òyìnbó tó dé wọ́n sọ̀rọ̀ gan wọ́n gbé mi lọ sáwọn eré àkọ́ tí mo kàn wá wọ́n tẹ̀rọ pé mo gbọ́ rí gan sef lẹ́nu bàbá Akíntóyè. Wọ́n ní reason táwọn náà dẹ̀ ṣe mọ̀ ní pé because grandma tí wọ́n ṣẹ̀kú ní 1978 so ẹ bá mi calculate ẹ̀yin tẹmọ mass ẹ jẹ́ ká padà sẹ́yìn grandma tó kú ní 1978 at 80 years old year wo ló bí grandma yẹn ẹ̀yin tẹmọ mass ẹ má jókòó síbẹ̀ sáré bá mi calculate ká mú jáde. Màmá tó kú ní 1978 at 80 years old ọdún wọn ni wọ́n bí ẹni náà roughly what was the year ìyẹn la ṣe ń béèrè lọ́wọ́ àwọn yẹn pé àwọn tó wà before 1914 kí là ń pè wọ́n. Ẹ̀gbọ́n yẹn tó sọ̀rọ̀ lọ sí àwọn ogun tí Yorùbá jà mo fẹ́ rí lọ sí area yẹn wọ́n náà àwọn kan ló fi ọ̀nà wọn àwọn òyìnbó mọ̀nà nígbà tó dé 1898 kò ní bàjẹ́ fún yín ó yẹ sáré bá wa mú lọ 1898 níbo ni Nàìjíríà wà ní 1898 kò ní dá fún wọn tó bá sọ pé ká dúró sínú Nàìjíríà ogun máa pa ẹni ṣoríire ní lórí burúkú ọmọ Yorùbá ó ṣe ẹ̀yin tẹ́ fi tí kó bá ti wá ẹ̀yin àfọ̀njá olóṣì ẹ̀yin ìran àwọn British because ìran British làwọn yẹn ẹ̀gbọ́n yẹn sọ débi pé àwọn ọba tẹ́ ń sọ pé wà ń bẹ́ yẹn pé ta ni wọ́n àwọn ìran ta làwọn ọba yẹn gbogbo àwọn ọba tó wà lórí oyè nísìn ìran ta ni wọ́n kò ní bàjẹ́ fún yín gbogbo yín tẹ́ bá mi answer ẹ bá mi máa fi yí ẹ̀yẹn sí mo fi máa rí yí ẹ̀yẹn 1898 ni wọ́n bí grandma arákùnrin tí grandma yẹn ló bí bàbá tiwọn and the grandma died in 1978. So ẹni tó bí ní 1898 níbo làwọn òyìnbó wà nígbà yẹn ẹni tó bí ní 1898 màmá tí wọ́n náà máa sọ ìtàn fáwọn náà ìyẹn ẹlòmíì ò tẹ mọ̀ padà pa ní lineage akọ máa sọ̀rọ̀ jágbajàgba wá sórí social media ó ti ní PhD ó ti ní masters àtolórí burúkú tó ní kankan máa sọ̀rọ̀ Nàìjíríà ò fòṣìwò Nàìjíríà olórí burúkú òṣìwò kò ní dá fún Nàìjíríà kò ní dá fún gbogbo àwọn tó pinlẹ̀ Nàìjíríà ikú máa padà pa gbogbo wọn ni èyí tó bá ti kú náà kò ní ṣoríire níbi tó wà. Nigeria was not even any concept at the time kò ní bàjẹ́ fún yín Mr. Jimmy ẹ bá mi máa fi yí ẹ̀yẹn sí mo fẹ́ kó máa òun fẹ́ fi ṣe point of the program ẹ jẹ́ kí n kọ́lẹ̀ onídàárí mi wá lè dá fún òní ṣoríire a máa sọ fún mi pé ká nífẹ̀ẹ́ Nàìjíríà máa padà pa ẹni á pa gbogbo àwọn fámìlì ẹ̀ bẹ́ẹ̀ ni ìyá mi Fúnkẹ́ Nàìjíríà táyé ẹ̀ ti bàjẹ́ tó ti báyé gbogbo wa jẹ́ tílẹ̀ Yorùbá ti wà civilized ẹ̀gbọ́n ẹ̀ ó ní ṣe mọ̀mọ́ tí mò ń sọ ṣá mo ní mo mọ̀ ó ní mọ̀mọ́ tí mò ń sọ bá a fẹ́ padà síran Yorùbá ó ní gbogbo àwọn ọba yẹn pátápátá ibi ìbáyìí lọ ti fún ọ ní recognition mo tẹ̀gbọ́n yẹn rí sẹ́yìn ó sọ débi pé Ooni Of Ife àti Aláàfin ó ní the recognition of every one of them UK ni wọ́n ti ń gba recognition àbájọ àwọn ń pariwo Yorùbá nation àwọn bá ń bi wá pé kíkà lọ ṣe sùúrù ìran àwọn Fúlàní ló máa fẹ́ jẹ́ nígbà yẹn
tòótọ́ bá ń ṣe ìran Fúlàní ni ṣó jẹ́ kí ọba tako lẹ̀ Yorùbá tá à ń pariwo ẹ̀ àbájọ tí bàbá Èkìtì ṣe ń pariwo pé àwọn ọba yìí àwọn ọba yìí àwọn ọba yìí àbọ̀ àwọn ọba o but we are calling them to conscious pé ta ni wọ́n gan sẹ́ẹ̀ ta làwọn ọba òun gan. ṣègbè nǹkan tí ọkàn tó sọ bẹ́ẹ̀ pé òun gbọ́ pé àwọn ọba wa máa ń gba sálárì lọ́wọ́ British olùsí kan wọ́n sọ fún wa pé ká keep Nàìjíríà 1898 ni wọ́n bí grandma ẹ̀gbọ́n tí mo pàdé lénìí ìwẹ̀ lánàá rather 1898 wọ́n láwọn èèyàn tẹ̀ fi gbọ́rọ̀ òyìnbó kọ́kọ́ pò yìí wọ́n máa ń rán àwọn òyìnbó iṣẹ́ ni wọ́n ní because nígbà táwọn òyìnbó dé ọmọ Oòduà ti dìde you okay what do you want wọ́n pé kò ń ṣàríwó tèmi you okay you want to wait ẹ má bínú ọmọ yín náà ni you want to wait. Ọmọbìnrin jẹ́ ń gbé padà lọ sí bẹ́ẹ̀dì ṣe máa gbọ́ ilé lọ kí n máa fi padà wá máa gbé mi nú lálẹ́ yìí o bá mi sọ̀rọ̀ Nàìjíríà ò fòṣì o ìlú òfò ìlú tó ti báyé gbogbo ayé ó máa yẹ wọ́n tọ̀nà upside down mo bẹ́ jẹ́ ká kọ̀ wá fídíò kan kí n fi gbélé lọ sókè padà wọ́n máa sùn padà nísìnyí mo kẹ́yìn yẹn wá o máa gbọ́ ilé lọ mọ́ bọ́. They collect these taxes in cash, and they will also direct you. We are in so location at so point. We want so amount to be submitted or to be given to us. And at the end of the day, you will be the one to take the money. To the extent that in Arugungu, in Augi, in some part of Kangiwa, and even part of Sokoto states, around Tangaza, around Gudu and Silami, they have established a network in which this network serve as their agents. They impose levies on you, 10 heads of your cattle, they will say you pay 200 or 300,000. If you want to pay, we are in Jima Jimi, we are in Giragiri, we are in Raka, they will mention locations. And you see people submitting, collecting this money, paying to them directly, they even know where to see them. They have their agents, the motorcyclists, that actually take individuals to some of these places. So in my own opinion, it is a very serious threat beyond our imagination, and we really need a robust international collaboration. It's not just about the issue of Nigeria anymore, rather it is the issue of getting the support of international communities to deal with this particular threat. It is imminent, it is increasing, it is expanding, and rural communities are crying day in, day out about the activities of this group. kí o gbọ́ yẹn alábìnrin mo sáré àwọn yẹn náà la gbé lọ sókè ó ti padà lọ sí bẹ́ẹ̀dì so kí ni mo fẹ́ mú dáárì mi ẹ ká sáré ṣe báyìí bọ́ọ̀nù pẹ́ẹ́n mi wá ẹ sáré tó bá mi calculate nǹkan kan yẹn tí ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n yín tẹ̀lé mọ̀wé torí èmi ò lọ sí school wọ́n pe gbogbo ẹ̀yin tí a wà lórí thread ọlọ́run fi yín kẹ́mi ni ọlọ́run jẹ́ kí n rí yín pẹ́ ẹ ṣe gan ni jí má sùn ẹ jẹ́ ká tún sáré ṣe báyìí ẹ bá mi calculate difference tó wà láti 1898 àti 1914 kí ni difference ẹ̀ so mo fẹ́ wo wọ́n bí grandma yẹn ní 1898 how old ni grandma in 1914 ẹ bá mi gbé sórí screen ẹ jọ ẹ mọ̀ pé mi ò lọ sí school mo mọ̀ maths
So jẹ́ ká kọ̀ yẹn sílẹ̀ pé wọ́n bí grandma pẹ̀nsù yìí ti lọ sọpọ̀ ti lọ ní pen mi wá. Journalist gbọ́dọ̀ ní pen all the time. Journalist tó bá ní pen kò mọṣẹ́ tó gbà nìyẹn. Mo dẹ̀ ti sọ fún ẹ journalist lèmi journalist ni mí, okay, 16 years old ó dàbẹ̀, okay, ẹ ṣe gan ni. So that means pé wọ́n bí grandma ní kí la pè 1898 but 1914 grandma was 16 years old. Ṣọmọ tó bá jẹ́ 16 years old kò tí bàlágà, kò mọ ọwọ́ ọ̀tún sọ́wọ́ òsì. Mo ń béèrè ni o. Ǹjẹ́ a lè sọ pé grandma mọ ìyàtọ̀ left and right? Okay, èèyàn kan ní 15 years old. Okay, kàṣà agree pé 15. Èèyàn kan ní 16. Ó dà ní pé calculation yìí ò right, Mr. Adesola Adebayo. 16 ti pé mẹ́ta, ó ti pé mẹ́rin ní bíbá. Okay, ẹ ti correct ẹ. 16 years old. So grandma was 16 years old as at the time tí wọ́n ṣe 1914 amalgamation. So kí ni wọ́n ń pe grandma ní 1898? Orúkọ wo ló ń pè wọ́n? Ṣe rí pé fraud ni gbogbo táwọn òyìnbó ìwà ṣe lọ́dọ̀ wa. Ṣe rí pé wọ́n kọ̀ wá da yérú. Ayé tó ti wà bó ṣe wà tẹ́lẹ̀dùmarè dá olúkálukú. Wọ́n da gbogbo ẹ̀rù. Òyìnbó ṣẹ̀wá ń sọ fáwọn pé káwa ṣe sùúrù títí di 2075 káwọn fi lè lábẹ́ dáadáa, kí wọ́n wá máa jìyà, káwa máa sọ́fà. Ẹ̀gbọ́n yẹn tún jẹ́ kí n mọ̀ pé ṣé ó wà lára ọ̀rọ̀ tó sọ ṣá, because I don't want to make anything up. Kó má yẹ pé bòmí mo ti gbọ́ yẹn pé gbogbo owó tá à ń pa ní ẹ̀rùn náà ni. Wọ́n ní ṣé mo mọ̀ pé ṣáwọn lọ sọ yẹn àbí the other bàbá tí mò ń bá sọ̀rọ̀ ó náà pẹ́ ẹ̀gbọ́n yẹn ló sọ. I will see if he would like to speak to us. Màá bá wọn sọ̀rọ̀ lọ́la bí wọ́n lè fi share. Màá kọ́ sọ fún báwọn kankan wà tí mo fẹ́ kọ́ share lórí social media because it's too sensitive. So mo gbọ́dọ̀ sọ fún wọn in advance. Wọ́n ní ṣé mo mọ̀ pé àwọn òyìnbó ń jealous pé táwa bá wá pawó tán. Mo mọ̀ bí àwọn lọ́sọ̀ yẹn bí bàbá tí mo ní ẹ̀mọ̀ kí mo ní bàbá kan náà pè mí. Bàbá yẹn àwọn ti wà in their 80s. Bàbá yẹn àti Queen Elizabeth wọ́n jọ jókòó tó bí Queen láwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mo ní mo ti fi sọ fún yín. Bàbá yẹn dẹ̀ ní pé àwọn ní evidence anytime tí bá ti ready kí n máa bọ̀ káwọn fún mi. Ìyẹn wà mo ṣe pé mo kí mò ń sọ yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta bí àná mo ṣẹ̀rẹ̀ sí sọ yẹn pé bàbá kan pè mí. Bí bàbá yẹn jẹ́ kó yé mi pé Queen Elizabeth tó kú yìí àwọn bí pé kí ni ìdí tí ẹ fi join in Nigeria together. Àwọn nǹkan tí bàbá yẹn sọ mo ti fi share lórí social media. But ẹ̀gbọ́n tí mo pàdé lánàá yìí wọ́n ní grandma àwọn 1898 àwa ti work it out because màmá yẹn kú ní 1978. A dẹ̀ kápẹ̀ pé màmá yẹn was 80 years old. I'm sure kó dà pé wọ́n ju 80 lọ. But a kò kápẹ̀ bẹ́ẹ̀. So that means pé wọ́n bí màmá ní 1898. Màmá ti pé ọmọ ọdún kí ló ń pè ní 16 years old lédè Yorùbá kó lè yé ọ̀pọ̀lọpọ̀ tó ẹlòmíì English gan kò yé wọn. But kakọ̀ sí sọ pé màmá was 16 years old. Now irú kí ni màmá yẹn tó fi operate before tí òyìnbó wá change sí 1914. Oh yes. Ẹ mọ̀ pé the way tó fi because after 30 wà lórí bus I know it was you can sense somebody was looking at you. I think he was trying to have a conversation but mo fún ọ ní look mẹ́rìndínlógún ẹ ṣé gan ni. But later on we had this conversation because I took pàdé ní I don't want to give too much details of bá ṣe pàdé. Into important ni pé he had a bit of my discussion on the public transport
And the conversation led to where I am sharing a bit of what we discuss. But there are some things that he says that I still don't want to go in there. Wọ́n ní àwọn kan nínú àwọn èèyàn wa ló fi àwọn òyìnbó lọ fi wọ́n mọ̀nà. Wọ́n ní because nígbà tó dé wọ̀ mọ̀nà, àwọn èèyàn wa náà ló sọ pé ẹ gbà báyìí, ẹ má rìn lálẹ́ níjọ́ báyìí, torí àwọn Yorùbá máa ń kó àwọn kan sẹ́nu ọ̀nà. Wo iṣẹ́ wà tá a fẹ́ ṣe. Ẹ jẹ́ kí n máa charge àwọn because if not, I máa lose the broadcasting pẹ̀lú àwọn platform kankan. Kí n má wà carry the weight too much. So mo ṣì need láti sáré fi àwọn kan sínú charger. Màmá was mẹ́rìndínlógún as at 1914. Màmá ti pé ọmọ ọdún mẹ́rìndínlógún, 16 years old. Ṣé UN wà lẹ́yìn àbí ẹ̀yin ò fi N sí níbí báyìí? So ẹ̀kọ́ mọ̀ pé Yorùbá máa ń ní gún mẹ́rìndínlógún. So that means pé màmá yẹn ti ń ṣe nǹkan oṣù gẹ́gẹ́ bí age yẹn, because àwa náà ti bẹ̀rẹ̀ sí láwọn ọmọbìnrin, a mọ̀ pé wọ́n ti ń ṣe menstruation, ẹlòmíì ti ń rí menstruation at 14 years old. That means pé màmá ti ní right tó bá jẹ́ pé wọ́n bá súnmọ́ ọkùnrin tó gbàsí fún wọn láti bímọ. That means pé màmá yẹn ó gbọ́njú mọ ìyàtọ̀ nínú ibi táwọn ti ń bọ̀ kó tó di pé òyìnbó táwọn màmá yẹn sọ pé wọ́n ránṣẹ́, wọ́n wá ní àwọn òyìnbó wá fún àwa ní Nàìjíríà. Wọ́n ní àwọn màmá yẹn wọ́n accept, wọ́n they believe in that amalgamation tó fi kú pé Nàìjíríà làwọn. Ṣé rí wọ́n ní ẹ mọ̀ pé Yorùbá náà ló máa ní ẹni tó bá ìtàn abákinẹ pé. Ẹ̀gbọ́n yẹn ó kàn wojú mi pé tí a fi wọ́n náà wọ́n ti gbọ́ díẹ̀díẹ̀ náà pé àwọn gbẹ̀bọ̀ àwọn gbọ́ fèrèfèrè pé àwọn kan sọ Yorùbá nation. But it was good that he met me and we shared contact, and I'll do some follow-up with him later on as well. Bẹ́ẹ̀ni, ẹni tó bá ìtàn á bá àrọ́bá. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram is going, but I'm coming back because 1 hour lọ fún wa. So let's charge this as well. You know what? Important, electricity. You don't have it, I don't know how you can live a life. It is very important to have electricity. So what are we discussing tonight is a bit of history. History that matters to us, which a lot of people know and some people do not know. So we are sharing that history on this platform again tonight. Like I said, ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tí a discuss. See, for now, I will just don't want to leave it in the open. But some of what matters is that grandma do not believe in anything called Nigeria, because what about Nigeria? No light, no life. Benny, wọ́n ní bàbá mi Amusu Wasiu ní ẹni kò bá ìtàn abá àrọ́bá ni bàbá ìtàn. So how do we explain this to the new generation of Yoruba people? Ẹ jẹ́ ká start Instagram yẹn padà quickly. Báwo la ṣe fi ṣàlàyé léyìí? Now, ẹ̀gbọ́n yẹn mo wá bí wọ́n ní kankan pé kí ló dé tẹ́yìn ò gbìyànjú pé àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí kẹ́ gbé jáde bí ìwé, ká tẹ̀ sọ pé nígbà yẹn kò tí sí technology báyìí. Wọ́n náà wọ́n gbìyànjú nígbà tí Wikipedia jáde. Wọ́n ní ṣé mo mọ̀ pé every time tí wọ́n bá fi nǹkan sórí Wikipedia táwọn bá lọ rectify ẹ̀, àwọn kan tó ń dá padà. That means we have been compromised for a very long time. Wọ́n ní tó bá edit Wikipedia pé ń tẹ́kọ̀ yìí, ó kù díẹ̀ káàtó.
wọ́n ní táwọn bá tó máa padà wọ́n dá padà. So that means àwọn nǹkan wà tó ń compromise ìran Yorùbá. Wọ́n ní àwọn òyìnbó tó wá sọ́dọ̀ wa níjọ́ náà lọ́hùn tó wá sí ilẹ̀ wa equivalent báwa náà ṣe ń wá sí ọ̀dọ̀ wọn nísìnyí nìyẹn, because àwọn náà sáwá bá wa nítorí pé wọ́n bá civilization lọ́dọ̀ wa. Wọ́n dẹ̀ rí wa pé à ń gbégbé àlàáfíà, a dẹ̀ ń gbégbé ìrọ̀rùn. Wọ́n wá kọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́dọ̀ wa, àwọn wá ń lò fúnra wọn. Wọ́n wá ń sọ fún àwa pé ẹ má ṣe báyìí, ṣe báyìí, eléyìí ló máa ṣe, ẹ jẹ́ ká ṣe politics báyìí, politics ẹ̀bà, ẹ dìbò, ẹ gba voters card. Àwọn wá ń dictate ayé fáwa. Ẹ má bínú ẹ̀yin wá ń báyìí, mo ń try láti kí ló ṣe létò dúró báyìí. Àbẹ́rẹ́ ìràn wò, bẹ́ẹ̀ rí ibi tí ayé irọ́ táwọn òyìnbó gbélé wa lọ́wọ́. Fake. Màá adjust ilé mọ́ bọ̀, ẹ jẹ́ ká start ilé padà. Àbẹ́rẹ́ ibi tá báyé dé, ó ti báyé jẹ́. Ọ̀bàyé jẹ́ láwọn òyìnbó, àwọn ìkà. Ẹ̀gbọ́n wa ní kí n má blame àwọn òyìnbó púpọ̀, pé mo gbọ́dọ̀ blame àwọn èèyàn wa ni, pé because àwọn gangan ló fi àwọn òyìnbó mọ̀nà. Nígbà tó òyìnbó dé wọ́n mọ̀nà, wọ́n ní àwọn èèyàn wa náà ló fi wọ́n mọ̀nà pé báyìí ni kẹrin, ẹ má rìn báyìí, má gbẹ́sẹ̀ lé bẹ́ẹ̀ yẹn, tó bá gbẹ́sẹ̀ lé wá bu ẹsẹ̀. Ṣùgbọ́n tó òyìnbó náà wá dé, òyìnbó náà wá perfect. Abájọ tí àwọn òyìnbó yẹn wọ́n ti wá mọ̀ wá dáadáa, torí pé a ti fi wọ́n mọ̀nà tó pọ̀ jù. But àwọn wo ló fi wọ́n mọ̀nà, àti pé kí ni ìdí tó ṣe fi wọ́n mọ̀nà? Àwa wá expect káwọn ọba kan dìde kó support Yorùbá nation lọ́nà bò, àdúgbò wo ló máa gba support ẹ̀? They're not going to support it because they're part of the problem. We will continue to talk to them, but ẹ̀gbọ́n yẹn ní ká má expect pé kó bá kankan support Yorùbá nation no, because they're part of the system, and that is something that is worrisome to some of us. And I think we're worried, but kò sí tí Elédùmarè ò lè ṣe kó má pẹ́ ju bó ṣe yẹ lọ mọ́ náà ni. Mo wá ń bi ìwọ tó ń bi mí pé 1914 kí ni a máa sọ fún ọmọ ọdún mẹ́rìndínlógún tó bí ní 1898 tó kú ní 1978? That means pé wọ́n fọ́ọ̀sì Nàìjíríà lé lórí. Ìyẹn ni wọ́n ṣe ní grammar yìí sọ pé wọ́n accept Nàìjíríà, wọ́n ṣe Nàìjíríà, kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà. So that means pé àwọn kan wà tí wọ́n tó fi kú wọ́n believe in it, but ààrẹ ni bí wọ́n níbèrè, but wọ́n ṣàlàyé fún àwọn ọmọ wọn. Irú ẹ̀ ni ọmọ tí mo pàdé tó ń ṣàlàyé fún mi pé fraud ní gbogbo ọ̀rọ̀ 1914 amalgamation. So ìwọ tó wá ń sọ fún wa nísìnyí pé ká ṣe sùúrù sínú Nàìjíríà, kí ni gain wọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá nínú Nàìjíríà? Kí ni gain ẹ? Kí ni nǹkan tó fẹ́ gain by calling yourself a Nigeria? Because àṣà gbọ́dọ̀ ní nǹkan tá fẹ́ gain. So ìwọ tó ń pè rẹ pé ọmọ Nàìjíríà ni mí o, kí ni nǹkan tí ẹ má bínú? Àwọn kan lè sọ pé àwọn ògbọ́n kankan níbí ìwà dáadáa mo ṣe fẹ́. So kí ni nǹkan tó fẹ́ gain? Kádà Kùránì padà síbi tó wà. Àwọn Nàìjíríà
gbé nǹkan lé Quran náà má gbé nǹkan lé Quran why ó lè bùkún ni ok ẹ má bínú gbàtà wà Nàìjíríà ni mi ò sí Nàìjíríà mọ́ nísìn àìmọye mọ́ṣáláṣí tí mo lọ́gán tó ń gbé nǹkan lé Quran nílùú yìí àìmọye àfà ìgbà tí mo dé ìlú yìí kọ́ra àfà tó ṣẹ̀ kírun tán akọ̀bẹ náà lu sìgá ni ó ń fa sìgá lọ nìyẹn ní Nàìjíríà àfà gbọ́dọ̀ ṣẹ̀ kírun tán kó wá fa sìgá wọ́n ní UK ní bíbá so kí wá ní ìyàtọ̀ ẹ̀sìn ti bíbá àti ẹ̀sìn táwọn ń ṣe ní Nàìjíríà ìyẹn làwọn èèyàn ṣe ń question ọ̀rọ̀ ẹ̀sìn because we became exposed to things that are exposed nílé because ẹni tó ṣẹ̀ kírun tán àṣẹ̀kí wákàtí zoo tán ó dẹ̀ bọ́ síta ó bẹ́ náà lu sìgá o gbọ́dọ̀ béèrè pé kí ló fà òun á dẹ̀ sọ fún ẹ pé wẹ̀ òun ọmọ yìí tẹ̀ ń ṣe lọ́dọ̀ tí yín lọ́hùn ibi báyìí lòun ń gbé ìyẹn lọ́ ṣe ní ibi tíyàn bá ń gbé o gbọ́dọ̀ bá wọn ṣe tó ń ṣe but kò wá ń ṣe gbogbo tó ń ṣe ló máa bá wọn ṣe ṣé ibi gbọ́dọ̀ máa lọ dòdì nísìn kí lọ máa ní ọkùnrin mo fẹ́ ní gbogbo tó wà nílẹ̀ nísìn wọ́n ń ṣe níbí báyìí culture wọn nìyẹn wọ́n dẹ̀ bíbí dá kí n wà against ẹ̀ èmi lè wà against ẹ̀ nínú ilé mi mo gbọ́dọ̀ wà against ẹ̀ níta because that is what they believe in. àwọn wá mú irọ́ wọ́n gbé kalẹ̀ fáwa àwa wá mú irọ́ yẹn àwa wá accept ẹ̀ ká tẹ̀ sọ pé àmọ̀ tẹ́lẹ̀ but nísìnyí tá ti wá ní conscious mind tí consciousness ti bá wa níbi tá a sùn sí pé wọ́n pariwo Yorùbá nation àyà tí wàá ń jà láṣẹ fi dá sí àwa fẹ́ prefer Nàìjíríà dáàdì ẹ̀ lórí Nàìjíríà ni ìwọ mọ bó ṣe pélé Nàìjíríà ìwọ tó ń fẹ́ sọ Nàìjíríà ṣó mọ bó ṣe pélé what is the genesis of Nigeria bẹ́ẹ̀ ni ojú ti là ilé lèmi wà tó máa ń sọ pé má gbé nǹkan lé Quran mo dẹ̀ dé mọ́ṣáláṣí wọ́n gbé nǹkan lé Quran wọ́n wò pé àbí kò ń ṣe Quran tí ṣé Quran ti Nàìjíríà yàtọ̀ sí Quran ti UK ni ẹbí ìwé ni ìyẹn ló ṣe sọ pé ẹ̀sìn ara ẹ̀ ló wà kò ń ṣe ìwé tó ń kà yẹn torí ẹni tó ń ka Quran iṣẹ́ ibi tó ń ṣe ó ju ẹni tó ṣẹ̀sìn lọ rántẹ́gùn bó ṣe ń fẹ́ iṣẹ́ Elédùmarè ni ṣe ń ṣiṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ so àwa táwa wà well exposed at least to the common man pé ó kúrò nílùú kan lóòótọ́ àwa la ní civilization kóyìnbó tó dé this demanding the power to seek approval from them can revoke under the regime of Yoruba nation self-determination freedom and prosperity bó wọ́n fẹ́ jẹ́ ká revoke power yẹn àbájọ because ìyá máa expect pé kábíyèsí Ooni of Ife Ọ̀jájá the second tí kò bá ṣe pé àwọn àti Charles láì pé nǹkan míì wà níbẹ̀ wọ́n ní pé torí pé wọ́n fún Ọọ̀ni ní recognition láti bíbá àbájọ tó ní òṣèdá sọ̀rọ̀ Yorùbá nation. I don't know, but it seems that is what I'm looking at now. Because ẹ̀gbọ́n ẹ̀ sọ fún mi ni from his own mouth pé àti Ọọ̀ni o àti Aláàfin o UK ni wọ́n ti fún wọn ní recognition of the power tó wà lọ́wọ́ wọn. So tó bá jẹ́ pé bíbá ẹ̀ lọ́ ti fún wọn ní recognition that means pé a ti wà ní big massive problem. It's bigger than ìtakọ̀rọ̀ra ń sọ ní kéékèèké tá à ń sọ yìí. Because if the system here is recognizing or no is giving our own king letter of recognition pé yes àwọn accept Ọọ̀ni to become Ooni of Ife then a ti wà ní problem nìyẹn.
we are in big problem. This man ní kábíyèsí ló yẹ kó máa pàṣẹ kí orí adé. So tí kábíyèsí Ooni of Ife kò bá lè pàṣẹ, there is a way of being in that position. So what is the purpose of that position? Bí arákùnrin yẹn ṣe ṣàlàyé fún mi ni pé because àwọn tó wà lórí orí ìtẹ́ yẹn kọ́ ló yẹ kó wà níbẹ̀. Àwọn generation àwọn tí British prepare ló wà lórí ìtẹ́. Ká lábọ́lẹ̀ gbé gbogbo wa ní gógó. Àwọn tí Britain tí àwọn tó lead the, let me put it this way, àwọn tó wà against Yorùbá gangan during that colonization pẹ̀lẹ́, àwọn ni majority tó wà lórí ìtẹ́ nìní. Ṣọ́rọ̀ yẹn ṣóyé yín? Ṣé kí n tún sọ? Majority àwọn táwa ń pè ní ọba o, kábíyèsí o, kábíyèsí o, àwọn ni bàbá tí wọ́n wà against àwọn the real custodian of the stool. Àwọn tó dalẹ̀ ọmọ Yorùbá, àwọn làwa ń pè láwọn ọba lẹ́nìí. Bẹ́ẹ̀ni, Mr. John, that means they are the one deciding how to live our life. Yes. And this is from someone that the grandparent told the story. Àwọn tó dalẹ̀ Yorùbá tó fi àwọn òyìnbó mọ̀nà, because people fought them during the era that they were coming into our territory. Àwọn kan wà against wọn. Àwọn tí ó sọ fún wọn pé ẹ má rìn lọ́sàn-án, ẹ má rìn nígbà báyìí, ẹ má rìn nígbà tí oòrùn bá yọ, nítorí pé àwọn ọmọ Yorùbá ń lo oríṣiríṣi energy. Àwọn yẹn ló wá di àwọn táwa ń pè ní ọba ilẹ̀ Yorùbá lénìí. Àwa expect wọn pé kó wá endorse Yorùbá nation. Wọ́n ń bọ̀, wọ́n ti dé tán. So àwa ní big massive problem. So you can see that ẹ wo angle tí a tún gbà jáde lálẹ́ tí a explore in the last 4 years. Lóòótọ́ a kò lè máa ti sọ bit and bit, but we are talking now from someone that the grandmother passed the message to him. Pé àwọn táwa ń sọ pé ọba ilẹ̀ Yorùbá lénìí, they are part of the generation of people that were against, and because nígbà tẹ́mi náà àwọn òyìnbó ẹ̀gbọ́n yẹn ní náà pé kò ṣáwọn òyìnbó ò mọ̀lẹ́ wa, àwọn èèyàn tiwa náà ló sọ ọ̀nà fún wọn tó fi. He did mention the particular people, but I don't want to go too much into all the details. I'm a little bit too controversial and all that. Babawa Idris, I believe everything you are saying, Koiki. I also did my research, but the Yoruba won't believe this real story because of Nigeria. So we are in a deep mess. Bigger mess than what I never thought until again yesterday. He talked about the Kiriji War as well. So táwa bá tẹ́ ń sọ pé Tinubu ló fi Ọọ̀ni jẹ kinní kan, Tinubu ló ṣe, is bigger than that. It's not about pé Tinubu ló fi wọ́n jẹ. It's about the UK
That is why tẹ́ pé UK máa láti endorse ẹni tó fẹ́ kó jẹ president Nàìjíríà. Bọ́dẹ̀ ṣe ń ṣe lọ́dọ̀ tiwa ló ń ṣe lọ́dọ̀ ilẹ̀ Ìgbò àti ilẹ̀ Haúsá. So kò ń ṣe pé lọ́dọ̀ tiwa nìkan. So the same thing tó ń ṣe ní ọ̀dọ̀ tiwa náà ló ń ṣe ní àwọn òkè ọya náà. Bó ṣe ń ṣe lọ́dọ̀ tiwa náà ló ń ṣe lókè ọya. Bó ṣe ń pàṣẹ fáwọn tiwa. Is that not the same thing? Tábà lọ́wọ́ formation nígbà tí kó tó di ọba ìyẹn Prince Charles tó wá tó ya picture l'Abuja, ẹ lọ́wọ́ formation bó ṣe jókòó. Ẹ wo bí tó fi Ọ̀ọ̀ni sí, ẹ wo bí tó fi Obi sí, ẹ wo bí tó fi Sultan of Sokoto sí. Ṣé rò pé ìjókòó yẹn wọ́n tó wọ́n ṣe fún wọn ní respect sí. Ẹ lọ Google ẹ̀ kẹ́ wo picture yẹn. Ẹ ní understanding kan tí mò ń sọ. Mo kí ẹ kẹ́kẹ́ òkú simple rhyme mo kí yín sá. Yoruba Bekuta. All what the man is saying is right because my grandmother tell me a little bit about the story also. Ẹni tí ó bá bá grandma láyé, wọ́n gbọ́dọ̀ sọ àwọn ìtàn yìí fún wọn, especially if grandma yẹn bá jẹ́ àwọn tó jẹ́ bíi ta lè pè ní equivalent of àwa tá à ń pera wa ní activist lẹ́nìí. Because àwọn kan wà against àwọn òyìnbó yẹn nígbà tó wá. Àwọn kan wà against wọn. Àbájọ tí bàbá Fatai Ogunribido mo ṣe program kan wọ́n wá ní no ká má máa sọ pé àwọn bàbá wa tà wá. Àwọn kan defend pé kó má tà wá. So ó ṣeé ṣe pé lineage àwọn tí wọ́n ń jọba lénìí tán pera wọn náà àwọn bá wa, àwọn wà lára àwọn tó tẹ irú. Tí bá gbọ́ ìtàn yẹn náà díẹ̀ pẹ̀lú Aláàfin pé bàbá tí Aláàfin tó wàjà yìí pé bàbá ẹ̀ wà lára àwọn tó sign treaty pẹ̀lú àwọn òyìnbó. Because treaty ni wọ́n sign níjọ́ náà lọ́hùn. Ìyẹn la ṣe ń pè ní àwa ń pè ní lẹ́tà lénìí, kò ń ṣe lẹ́tà ló ń lò níjọ́ náà lọ́hùn, treaty ni. Then there's another thing mo contract because I didn't record anything when the guy we were having this discussion, but like I said, if more than more and I was more consider, but in also more brain in your mama refresh pada, and you cannot get the exact, but the picture is that at the idea and conti èmi àti arákùnrin tí mo pàdé yìí sọ grandma wọn kú ní 1978 àti wọ́kẹ̀ padà pé okay tí grandma bá jẹ́ ọmọ 80 years old, grandma was ọmọ ọdún mẹ́rìndínlógún as at 1914, so grandma mọ ìtàn ọ̀rọ̀ ilẹ̀ ibi tá à ń pè ní Yoruba land or Yoruba ancestral land. Because grandma yìí náà ní ẹni tó bí grandma yẹn àmọ́ ọdún mélòó ni ìyá tó bí màmá yìí náà fi ṣe kó tó di pé ó kú. Bóyá gbà tí grandma pé 16 ni màmá tí wọ́n kú, so ó ṣeé ṣe pé màmá tí wọ́n ti sọ̀tàn díẹ̀ fún wọn. Ǹjẹ́ ìwọ náà rẹ́ni tó sọ ìtàn ilẹ̀ Yorùbá fún ẹ? So kí ló wá dé tá à ń tako Yorùbá nation? Okay, nígbà tí Ooni of Ife ò dá sí. Ṣé èmi béèrè ní o? Ṣé lineage Ooni of Ife tèmi? Because a gbọ́ pé tí Ooni of Ife tàná Síjú Adé ẹ̀rí dẹ̀ wà, wọ́n ní àwọn ìgbésẹ̀ tí wọ́n ti ń gbé lọ lórí ọ̀rọ̀ Yorùbá kó dá dúró. Ìyẹn bàbá wa Síjú Adé tàná, ìyẹn Ọọ̀ni tàná, kò ń ṣe tèmi o. Because tá a bá rántí pé
kódà wọ́n ní flag tí bàbá yẹn endorse òun ní red flag yẹn or something like that. ṣe mọ̀ pé ilé táwa kọ́ lọ pull out táwọn kan tẹ̀ wá against ẹ̀ pé ẹ má lo flag eléyìí náà Síjú Ajé ti fún wa ní flag but àwọn kan sọ nígbà yẹn pé ó dà pé flag yẹn torí ó ní red nínú pé I can't remember the actual discussion surrounding that, but I know that there were a group of people that visited Síjú Ajé Tànà that was working towards pé kíran Yorùbá dá dúró. Ǹjẹ́ Ọọ̀ni tèmi ìyẹn kábíyèsí Ògúnwùsì Adéyẹyè Ọ̀jájá II Ọọ̀ni òrìṣà kí ni position wọn lórí pé kí Yorùbá kó dá dúró kúrò lára Nàìjíríà? Ǹjẹ́ bàbá lè fọwọ́ sọ̀yà pé àṣẹ tí àwọn ó lè override ti UK àbáwọn náà wà lára àwọn tí UK fún ní recognition letter kó tó lè di Ọọ̀ni? Torí ọ̀tọ̀ ní ètùtù ọ̀tọ̀ ní pé kí wọ́n bypass ètùtù kó gbé nìkan sí kó dẹ̀ máa dọ́gbọ́n sí ọ̀rọ̀ ètùtù. Torí gẹ́gẹ́ bí a ṣe gbọ́ ní ìtàn pé kó tó mú yàn pé ọba nìyẹn wọ́n gbọ́dọ̀ yẹ̀ wò pé lóòótọ́ ni arákùnrin yìí òun ló tọ́ sí pé kó jọba lẹ̀ ibi tó fẹ́ jẹ. Àbí wọ́n kọ̀ gbé gbogbo ọmọ Yorùbá ní gógó. Èmi ò lè pàṣẹ yẹn. Èèyàn kan ní Kóìkì ẹ pàṣẹ kí gbogbo ẹ dàrú kó bẹ̀rẹ̀ kógun tiwa. I can't because èmi kan ni leader Yorùbá nation and I dare not take that position to do such. Torí a ní olórí ò dẹ̀ gbọ́dọ̀ pé méjì nínú ọkọ̀ yẹn máa dàrú ni. Ṣé tẹ́lẹ̀ rí mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn èèyàn wa tájọ wà lórí ètò àtẹ̀yìn tẹ́ máa tún gbọ́. Báwo ni a ṣe operate ilẹ̀ Yorùbá because a mọ̀ pé ní different district olúkálukú ló ń maintain ní axis ẹ̀. As an example tó bá débì kan baálé ibẹ̀ ló máa maintain ibẹ̀ yẹn àwọn kan ló máa wá settle down síbẹ̀. The same thing kó tó wá di pé ọ̀rọ̀ ọba kọ̀ wá di tí ó wá di kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Àbájọ tíyàn kan ṣe sọ pé ètùtù tó bá máa ṣe lÉkìtì ó máa yàtọ̀ sí ìtẹ́ máa ṣe lóǹdó. Ètùtù tó bá máa ṣe ní Èkó ó máa yàtọ̀ sí ètùtù tó bá máa ṣe ní Ogun State. Got different formation ni of àwọn tó ń rúlé ibẹ̀. Ǹjẹ́ kábíyèsí Ọọ̀ni of Ife ǹjẹ́ àwọn lè pàṣẹ pé ilẹ̀ Yorùbá ti dúró ó dẹ̀ gbọ́dọ̀ dúró náà ni? Mo kí bàbá mi Ọmọtọ́lá Sábìù Fìtẹ́lẹ́dùmarè kí yín. Mo kí ẹ kẹ́kẹ́ ọ̀kọ́s. Mo kí ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. Yorùbá Abẹ́òkúta ni yes now that is what we want. Ogun la fẹ́ nísìn kó ṣẹlẹ̀ kí gbogbo nǹkan ilé reset rẹ̀. Bàbá wa bàbá Ọmọtọ́ìfà ẹ má bínú wọ́n ní
You think they are in position to pàṣẹ? I don't think Ooni of Ife can do such. From what we have known in the past and from more developments, because information man develop ni. Eléyìí tá gbọ́ nísìn, a ṣì ń develop ẹ̀ ni. Ẹlòmíì lè gbọ́ program nísìn kó ní Koiki náà gbogbo tó sọ yẹn má wàá máa pàtàn kankan pẹ̀lú ẹnìkan tó ní ìpàdé. You have the right to even dispute it. But intel dispute ni pé ìyá tí ó bí bàbá ẹni tèmi pàdé yìí 1898 ló bí. Ó dẹ̀ ti pé ọmọ ọdún mẹ́rìndínlógún before 1914. So wọ́n gbọ́dọ̀ mọ̀ díẹ̀ nípa ìtàn. So even tẹ́ bá gbọ́ program yìí, tẹ́ disagree pẹ̀lú gbogbo ẹ̀, a lè disagree pẹ̀lú grandma wọn tó ṣẹ̀ kú ní 1978 because àwa kan era yẹn lọ bí àwa náà. So ṣé àwa gbọ́dọ̀ dúró pé kí Ọọ̀ni tí ó ń gba recognition láti UK kó wá pàṣẹ Yorùbá nation so possible? I'm not talking about politicians because olè làwọn yẹn. À ń sọ̀rọ̀ àwọn tó jẹ́ the custodian of the stool. Tí Ọọ̀ni ò bá wá lè pàṣẹ, ta wá ní Ọọ̀ni fúnra rẹ̀? Ta ni à ń pè ní Ọọ̀ni? Kí ni history wọn? Kí ni lineage wọn? Ǹjẹ́ lineage wọn padà sí àwọn tó tako Yorùbá tí àwọn fi lè sọ̀rọ̀ lénìí? Ìbéèrè ni o, àwọn pé journalist làwa. Àdè tó bẹ́ẹ̀ ká yájú sọ́ba. Torí wọ́n ẹni tó bá yájú sọ́ba lọ bá ń ṣe kíni? A kàn ní ìbéèrè tá à ń béèrè bóyá a lè rí àwọn tó lè bá wa sọ fún wọn ní palace tí a lè gbà ní àlejò lórí ètò wa kọ́ wá bá wa yànnàná ẹ̀ pé Ọọ̀ni tèmi ìdí tí wọ́n ṣe lè pàṣẹ òun ni báyìí báyìí báyìí, àti pé ìran tí Ọọ̀ni tèmi kò tako ọmọ Yorùbá nígbà ayé àwọn òyìnbó níjọ́ náà lọ́hùn. Because bàbá tó jí Ọọ̀ni lénìí, àwọn sì máa jẹ́ ọmọ kékeré pátápátá àbí kọ́ máì tí láǹfààní àti bí wọn nígbà tá à ń sọ yìí. But a mọ̀ pé nǹkan kan wà tó ń pè ní lineage. Torí a dẹ̀ mọ̀ pé bí ilẹ̀ Yorùbá ṣe rí, tí ọba kan ò bá lọlẹ̀, ọba kan ò lè jẹ. As an example, ẹ wo iye ọdún tí Ọọ̀ni tí Aláàfin fi jẹ, àìtí ra Aláàfin míì nísìn. Àbájọ tí bàbá aláṣọ funfun ṣe ń gbé wa ní mugun. Wọ́n ti kó gbogbo wa ní mugun. Ẹ ṣáà mọ bàbá aláṣọ funfun. Àwọn ń dúró kí Aláàfin pàṣẹ fáwọn. Aláàfin tó lè pàṣẹ fún jack shit. 12. So gbogbo wọn kọ̀ mọ́ tó ń lọ láàrin méjì. Àbájọ tí mo bi bàbá yẹn láwọn béèrè kan tá àṣírí máa sọ lórí social media nígbà tó kó ìmọ̀ àti wọn àtolóyè Ìgbòho. Èmi bí bàbá yẹn ní question. Mo jókòó lẹ́gbẹ̀ẹ́ wọn ní lórí máàtì nílẹ̀ẹ́lẹ̀. Láwọn béèrè bàbá, kéré ọmọ mi, béèrè. And he was very truthful. Very, very truthful to me. But it's not something to expose yet. Àwọn pé bàbá aláṣọ funfun kó wá wọnú igbó lọ. Ó ní ọ̀rọ̀ inú igbó kọ́ lé tó wà nílẹ̀ yìí o. Tó bá yẹ ìwọ ló máa wọnú igbó Koiki. No, wá tí òun wọnú igbó. Ṣé kábíyèsí tí ó ń gba recognition láti UK? Ẹ máa wo gbogbo ẹ̀ tó ṣe ń tò lera wọn lórí. So tálàfin náà bá ń gba recognition láti UK, Fúlàní pa wá. Ẹ̀gbọ́n yẹn tó wá sàn kankan
ẹ mọ̀ pé mo ní ó ń refresh padà ni torí mo kàn kankan sílẹ̀ mo dẹ̀ record kò tó bá yẹ pé mo record ni mo lè clear fúnra mi padà kí n tó wá sọ fún yín but mo kàn refresh. Ó ní Fúlàní wọ́n pa ọmọ Yorùbá, a ní àwọn ọba wọ́n wá gbé ìbọn pẹ̀tupẹ̀tu láwọn bí kò ṣe sọ nìyẹn láwọn red, èmi tẹ̀ ń bẹ̀rẹ̀ pé àwọn ni red, mo kàn wá rántí pé Àmọ̀tẹ́kùn tẹ bá rí àwọn ìbọn tó gbé lé Àmọ̀tẹ́kùn lọ́wọ́ àti pickup truck èmi kò sépo nú ẹ̀, àwọn náà wá dàbí ọlọ́pàá tó fi jáde tó sépo nú ẹ̀. Ìyà ti jẹran Yorùbá. Ẹ̀gbọ́n yẹn ní Fúlàní gbé AK-47 dání, wọ́n gbé ìbọn ayé àtijọ́ lé àwọn aláṣọ red. Ìgbà tó tẹ̀lé aláṣọ red kò tètè yé mi, ọkàn mi kàn wá sense straight away pé àwọn Àmọ̀tẹ́kùn pé how come àbájọ tí Ọọ̀ni ṣe security summit ọ̀pọ̀ olóyè wọ́n pe bàbá aláṣọ funfun ìyẹn ń wúgẹ̀ lórí ìjókòó, ẹni tó dẹ̀ máa pàṣẹ fún ìyẹn ti wàjà lọ́ntì ẹ̀. Ọọ̀ni ò dẹ̀ ní pàṣẹ fún torí Ọọ̀ni máa gba àṣẹ lẹ́nu Britain. Àti wọ one chance, gbogbo àti wà ní one chance. So Britain wá ń lo Fúlàní but a lè pe àwọn Ọọ̀ni ní Fúlàní but ìran bàbá wọn ṣé wọ́n dalẹ̀ Yorùbá? Ìbéèrè ni o, èmi ò bá pálásì já o, mo ń béèrè ìbéèrè ni o. Ẹ mọ̀ pé journalist là wá, ẹ lè wá correct wa níbí báyìí tàbá rẹ ni tẹ máa rán wá pé ṣé Ọọ̀ni tèmi wà lára àwọn tí lineage wọ́n dalẹ̀ ọmọ Yorùbá láti tà wá fáwọn òyìnbó, so wọ́n ń pè wọ́n back láti recognize wọn. So nígbà táwa bá ń rò pé wọ́n mú Ifá kalẹ̀ pé Ifá òyìnbó bá ní no ẹ má gbé Ifá yín kankan wá síbí báyìí, àwa mọ̀ nípa Ifá yín torí a gbé pẹ̀lú yín láti 18th century láti wà pẹ̀lú yín, because wọ́n dé ní 18th century dẹ̀ ni wọ́n bí ìyá yìí. Àwọn ìyá yóò dẹ̀ agree pẹ̀lú wọn because àwọn ìyá yìí rí wọn as traitors láàrin wọn. I'm talking about grandma. Ìyẹn kan ní ọ̀rọ̀ tí mò ń sọ ó ń bí àwọn nínú gan. Gẹ́gẹ́ mò ń sọ, àwa expect pé kódà ọ̀pàlẹ̀ sílẹ̀ àbí ọ̀tẹ̀bàtẹ̀ bá ń pè nípa wà ti jẹ bọ́gà rántí Yorùbá púpọ̀, kọ́ mú orúkọ mẹ́fà wá pé lineage ìdílé yìí ó tó jọba o, ìdílé yìí ó tó jọba o. Wàá ní ẹ má ti dáfá ọ̀rọ̀ fàdélé gbé fáyí kalẹ̀, ẹ kọ́kọ́ wá sí palace níbí báyìí, ẹ gbórúkọ yẹn fún wọn, àwọn á wá padà lọ wo history pé ta ni nínú lineage yìí ni irun ẹ̀ favour bàbá tàwọn nígbà tí wọ́n ń ṣe ọ̀rọ̀ colonization. Wọ́n wá ló dá àwọn dẹ̀ ní history, wọ́n ní record Ọ̀pẹ̀lẹ̀, àná ẹ̀ máa ti gbọ́ Ọ̀pẹ̀lẹ̀ jáde, ọ̀rọ̀ Ọ̀pẹ̀lẹ̀ kọ́ lélẹ̀, ẹ kọ́kọ́ fún wa lórúkọ náà kó má jẹ́ pé ìtàn ṣe nísìn nìyẹn, wọ́n sì ń review ẹni tí Britain máa recognize tó máa jà láàfin. Àwa wá jókòó à ń retí káláàfin kan jáde nísìn àbí ọmọ Yorùbá. Britain ò dẹ̀ ti sọ ẹni tí wọ́n máa elect or no select, because Britain ló máa select aláàfin fún yín. Àwọn ló máa select ẹ̀ because tí the late aláàfin bá kọ́kọ́ gba recognition lọ́wọ́ Britain, so we should expect the next aláàfin to come from Britain. Bàbá aláṣọ fún tí sìn òun náà ní jáde, bájọ tí gbogbo ẹ̀ dàbí yánpọn yánre
àwa wá jáde àwa ń ṣàìsùn palace tó yẹ kó máa pàṣẹ pé town crier ó yá káàkiri tó bá bí politician kan dá kó sọ fún town crier mi pé Yorùbá tá à ń pariwo yìí o ẹ mọ̀ pé town crier ló yẹ kó máa jáde láti simple rhyme ni now the dots are connecting bí a kì í tún summarize ẹ̀ Ọ̀ọ̀ni right Ọ̀ọ̀ni tèmi báwo ni wọ́n ṣe yan báwo lọ ṣe mú Ọ̀ọ̀ni ṣé Ifá ló mú Ọ̀ọ̀ni ìbéèrè àkọ́kọ́ number one ìbéèrè kejì ṣé Britain ni ó sẹ̀lẹ́kìtì Ọ̀ọ̀ni látara àwọn stool wọn tó ń pè ní politicians. So let's look at it. Ifá Ọ̀pẹ̀lẹ̀ after tó bá ti sọ pé ìdílé mẹ́fà ni ó ti ní lineage Britain wà ní nánà ẹgbẹ́ Ọ̀pẹ̀lẹ̀ yín kalẹ̀ ẹgbẹ́ yẹn lọ àwa ti mọ̀ pọ́pẹ̀lẹ̀ náà lè máa fi gbé jáde torí Ọ̀pẹ̀lẹ̀ máa sọ òtítọ́ but Britain overrule it. I don't know, I'm just asking. Britain wan prepare every now and then who leads Nigeria. But ṣé who leads Nigeria yẹn is a different picture. But who controls the Yorubas in terms of our kings? Ìyàwó Comfort Ológunjà ni most of the Obas buy their ways to become Oba or Baale. Ifá doesn't select Obas anymore. Then that means gbogbo wa ti wà ní in a deep situation tí a gbọ́dọ̀ lọ review ẹ̀. Báwo la ṣe lè review ẹ̀? Ó ní pé ká gba ilẹ̀ yẹn padà so that ká lè ṣe the needful. Ọlọ́run ọbẹ̀ Elédùmarè ó dẹ̀ máa fún wa ṣe. But it involves a lot of more awareness. As usual, mo fẹ́ kó ju 2 hours program lọ and a ti ṣe 1 hour 43 minutes. That is part of what I engaged yesterday with one person to derive jáde. Ẹ̀yin lè wá gbọ́ program yìí torí wọ́n ní ẹni tó ń sọ ẹni tó máa gbọ́ ló máa yé jù láti lè gbé kalẹ̀ fún rẹ̀. Ẹ comment síbẹ̀. Ẹ lè pè wá lẹ́yìn ètò pé Koiki ibi tó sọ̀rọ̀ dé yẹn ó dà pé kò rí bẹ́ẹ̀ àbí kẹ́ wá bá wa fi kún. But mo bi ẹ̀gbọ́n yẹn kí n tó máa lọ mo ní ǹjẹ́ àwọn tó nílẹ̀ because àwa kọ́ la nílẹ̀ ẹ̀mọ̀ ká máa ní àwọn ò nílẹ̀ ǹjẹ́ nǹkan kan wà táwọn máa ṣe pẹ̀lú gbogbo tó ń lọ yìí. I can't remember the actual answer I gave, but like I said, I will speak to him again. Òjò dẹ̀ ń rọ̀ nígbà tá à ń sọ̀rọ̀ sínú ìjọ yẹn, so I'm gonna call him and see what more. But ẹ̀yin tí ẹ jẹ́ àgbàlagbà èyí tẹ́ bá gbọ́ nínú bíbà ẹ lè fi ọ́díò lẹ̀ fún mi pé Koiki àdélé mọ́rọ̀ tó sọ yìí yọ ilé kúrò ńbẹ̀ torí àgbàgbọ́. Ǹjẹ́ yìí náà nẹ́ni tí wọ́n bí ní around 8 question ti fi bí wá nísìnyí ká tó máa lọ ni pé gbogbo ọmọ Yorùbá ẹ bá wa lọ sí ìdílé yín kọ̀ọ̀kan èmi náà wo ibi tí mo lè bá mọ́ sí mi sọ̀rọ̀. Ǹjẹ́ a rí ẹni tí wọ́n bí ní around 18th century bíi 1891 ni 1892 ni 1893 94 95 1896 1898 ni wọ́n bí ìyá kan. Nígbà wo ni wọ́n bí grandma tó bí mọ́mì tiẹ̀ àbí dáàdì tiẹ̀? Àti kí ni belief system wọn lórí ọ̀rọ̀ Nàìjíríà?
ṣe léèyàn sọ̀rọ̀ ìjà, ọ̀rọ̀ làákàyè ni, à ń bèèrè wa ní ìbéèrè ni. So now táwọn tí wọ́n bí ní 18th centuries, because 21st century la wà nísìn, 19th century ni wọ́n create Nigeria. So àwọn tó bí ní 18th century yẹn àtàwa tí wọ́n bí ní after the 19th century of the amalgamation, àwọn wo ni wọ́n ní right jura wọn lọ? Ṣáwa la ní right láti máa fẹ́ defend Nigeria àbáwọn tó bí nígbà yẹn tó ti kú lóòótọ́ o? A gbọ́dọ̀ protect lineage yẹn padà, because gbogbo ta fẹ́ ṣe nísìnyí pé a fẹ́ try láti protect lineage yẹn bó ṣe wà tẹ́lẹ̀. Lóòótọ́ a lè má, because àwọn kan ṣì máa sọ pé Ìjẹ̀bú kingdom, Èkìtì kingdom, ẹ mọ̀ pé gbogbo yẹn náà ṣì máa part of ìtẹ́gbọ́n yẹn náà sọ, he talked about that area as well. But the first thing is, can we go back to where at point táwa gangan prior before the 19th century? Because gbogbo ọ̀rọ̀ Nigeria nísìn, it only started in the 19th century. Comment kan wá síbẹ̀ yẹn tí mo fẹ́ pick, bí àwọn lè sáré pick ẹni bíbá. Ẹ rántí pé we started with Peco Poland, àwọn tó ń ṣe charger, tó ń ṣe cable, ká tó wá link lọ sí ọ̀rọ̀ grammar. Gbogbo ilé tá à ń fi ń bára wa sọ̀rọ̀ yìí, a fi ń kọ́gbọ́n ni o. Ẹ má bínú, a fi ń lára wa lóye. Fóònù wọn ni èèyàn kan comment lórí ilé, ó dàbí pé backup channel ni. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì yìí. Ìkànnì yín ni, kò ń ṣe tèmi. Iṣẹ́ tiwa ni pé ká túbọ̀ polongo Yorùbá nation lọ́nà àbáyọ. Mo tí ní bàbá Akíntóyè bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí grandma bá wa sọ lánàá pé àwọn Biafra tó fẹ́ extract part of our land. Sister mi kan, wọ́n lè ti sùn nísìn, àwọn máa gbọ́ program mi lọ́la. Wọ́n ní kó má jẹ́ pé àwọn ará bíi tún fẹ́ ṣe the same mistake tó ṣe nígbà tí wọ́n fẹ́ tó ń ja ogun wọn ní 1967 tó náà wọ́n ń bọ̀ ní ọ̀rẹ́. Àwọn tẹ expect pé kí a tún máa sọ̀rọ̀ pé kó tún fẹ́ gbérù gbèsè yẹn again. Ayomi Kudamiju, yes, comment ẹni mo fẹ́ kà náà mo ṣe wá síbẹ̀. Ó ní, I was lucky to meet my great grandmother, and she said by the time she was born there was nothing like Nigeria. It was a monarchy system of the Yorubas for the Yoruba. Ìyá wa Comfort Ológunjà ni wọ́n lọ gbogbo lé òkìgbàtẹ́ wọlé nìyẹn. Àwọn ọba wa ò ní àṣẹ mọ́ o, because they have destroyed the traditional rights in most of the Yoruba land. Please forget about them. They can't even invoke the alales of their ancestors. Okay, yẹn ni mo mislocate lẹ. So mo kẹ́yìn èèyàn ẹ̀ náà ká tó fàágùn púpọ̀. Bá ṣe rọra sọ níwọ̀n báyìí, kí Elédùmarè kó jọ nínú ọlẹ́ kọ́lọ́n wọlá gbogbo ẹ̀sìn tágbédání èní níjọ́ Friday, that means pé a ti bọ́ sí Jímọ̀ olóyin. Kọ́lọ́n wọlá èní gbogbo bí tó ti máa kí ó túbà káàkiri gbogbo àgbáyé. À ń bẹ̀ ní alágbára. Tàbá ní olóyè àsọ pé òun ò lágbára o, a ní Ọlọ́run nìkan ló ní agbára. Ẹ mọ̀ kí bàbá máa ń sọ ní gbogbo ìgbà. Kọ́lọ́n wá wọlé kó jọ gbogbo bí ọmọ Yorùbá ṣe ń sọ pé a fẹ́ pull out ká padà sórí ilẹ̀ wa, because orí ilẹ̀ wa la wà. But a kò fẹ́ take the full control of the sovereignty and become an independent Yoruba Oduduwa kingdom. Kó jọ gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tí gbogbo wa ń ṣe tí a gbàgbọ́, kó ṣí ọ̀nà tí ó máa make it easy, tí kò ní mú ìtàjẹ̀sílẹ̀ wá, tó bá tẹ̀ máa wà kó má pọ̀. Kó darí ẹ̀mí tó máa yanjú ọ̀rọ̀ yìí níwọ̀nba tí àwa gan, because brain táwa fi ń sọ̀rọ̀ yìí tó ń ṣe tọkọtọkọtọkọ yìí, ọ̀tẹ̀ ní ojú mi ti wálẹ̀ díẹ̀ pẹ̀lú
after that ṣe rally tán because I was stressed out àdúpẹ́ fọlọ́n pé ara ti wálẹ̀ díẹ̀ kọ́lọ́n jọ kó wọlá àìsùn wa kó wọlá ìyà tí ìran yìí ń jẹ because ìyà tá à ń jẹ kò ń ṣe kékeré mọ́ kó wọlá gbogbo tí ẹ̀dá kọ̀ọ̀kan tó dá because a kò wà ní bíbá temporarily ni a sì máa rìnrìn àjò kan away from this world àwọn kan believe pé tá a bá kó ibì kan là ń lọ faith olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ àwọn kan believe pé a kò máa rìnrìn àjò míì lọ bò míì ni kó wọlá gbogbo àwọn ìyá tí wọ́n bẹ àtàwọn bàbá tó ń bẹ before 19th century tínú wọn dùn sí bó ṣe yí padà torí àwọn kan wọ́n nínú wọn dùn sí kó wọlá àwọn ọmọ tí wọ́n ń bí nílẹ̀ Yorùbá lénìí tí jíjẹ múmu ó difficult fún wọn brain tiwa yóò lè process ọ̀pọ̀lọpọ̀ nǹkan but Ọlọ́run tó ní ayé tó lọ́run tó mọ gbogbo nǹkan ní ibi tó lúkálùkù bá belief system ẹ̀ sí because we are not here to discriminate any religion kó take control and charge of this last stage of the movement because I'm gonna be honest with you we are moving towards the last stage and anything that is getting closer to become a seal àwọn náà fẹ́ jẹ́ ká lọ they will put every mechanism everything to make sure pé Yorùbá ò ní lọ but nígbà táwa ti fà wọ́n lé Ọlọ́run lọ́wọ́ but a fà wọ́n lọ́nà lọ́wọ́ àwa tó kù máa wá bẹ̀rẹ̀ sí ṣe processing of gbogbo tí ẹ ká ṣe ẹlòmíì olówó tó máa dá o torí kò ní but ó ní ọ̀rọ̀ tó lè sọ fẹ́lòmíì tó máa sọ pé yes nǹkan ṣe yẹn lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ lè disagree but wọ́n mọ̀ pé òtítọ́ là ń sọ gbogbo àwọn tó wà nínú olóṣèlú gan mọ̀ pé òtítọ́ là ń sọ but ikùn wọn stomach infrastructure we have 8 minutes more with time the stomach infrastructure òun ni kò jẹ́ kó lè dá sí ṣẹ́dẹ̀ mọ̀ pé ẹni tí ó ń lábẹ̀ nínú Nàìjíríà tí gbogbo wa dẹ̀ ń rí tó ń gun mọ́tò ńláńlá they live a better life and we are we all know that we see them wọ́n ọ̀dẹ̀ wo tọ̀la bóyá Elédùmarè lè change mind wọn I don't know but èmi mọ̀ pé gbogbo ẹni tó ń fìyà jẹ ìran yìí níbi tí ìran yìí ń kégbe tá à ń sunkún pé ìyà yìí pọ̀ ta láṣẹ àṣẹ ní kankan àwọn olórí wa ni wọ́n ní àwọn ò fẹ́ jẹ́ kí a ní ìsinmi àwọn olórí wa lọ ní bá ṣe wáyé náà dá bẹ́ẹ̀ káwọn máa bá wa darí Nàìjíríà kó máa ṣe election on our behalf ká dẹ̀ máa bẹ̀ wọ́n torí pé a gbọ́dọ̀ bẹ̀ olórí wa kó tó ṣe nǹkan fún wa ó ní brother wa kan tí wọ́n jáde ó dà pé gbogbo yín náà máa rántí lórí Àṣàkẹ́ TV just recently tọ́nú sick ti jáde láyé gẹ́gẹ́ bí mo ṣe kà nínú Yorùbá World Media lọ́dọ̀ brother wa Àkàlàmàgò mo wá ń sọ fún ìyàwó mi pé ìyàwó mi wá ní kí ló ṣe mo ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá àìsàn wà lára wọn but àti lọ tọ́jú ẹ̀ ó difficult torí kò sí ọ̀nà àbáyọ ṣe mọ̀ pé lóòótọ́ náà nǹkan kan ló máa pààyàn nígbà tó gbé arákùnrin àwa èmi náà dá kékeré ni mo dá ní gbogbo tí gbogbo wa ń dá torí àwọn tó wà lọ́rùn tèmi náà pọ̀ pẹ̀lú rántí pé lórí Àṣàkẹ́ TV gbogbo wa náà la contribute quickly because gbé lọ hospital ṣó dáa kí ọmọ Yorùbá sick kó rẹ̀ ká ṣe wá tọrọ owó lórí social media fún ọ̀rọ̀ yẹn kú díẹ̀ káàtó mo kí bàbá wa Waris Jinadu we have 5 minutes to the end of the program arákùnrin yẹn ó mà níyà láyé
lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti kú ní hospital kọ̀ọ̀kan nílùú ìwà lénìí tó ti package wọn, ẹlòmíì wọn máa sín láàárọ̀ yìí, ẹlòmíì ṣe ń jáde báyìí tó ń kú báyìí, àmọ́ wọ́n máa fún wọn ní the last treatment worth thousands of pounds, nígbà míì millions of pounds sterling, ó dẹ̀ sì máa padà kú náà ni, but ó rí ìtọ́jú yẹn. Arákùnrin yẹn ò rí ìtọ́jú kó tó kú. Àìsàn yẹn ti wọnú ara, ó ti wọnú egungun, ó ti wọnú ẹ̀jẹ̀ kó tó dùn gbìdìgbìdì wá sórí social media. Àṣọ ṣe rí i pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ẹnì kan ló mọ̀. Intimidation, the rule of law ṣiṣẹ́. We are 4 minutes away to the end of the program. But lẹ́ẹ̀kan sí àwa ń bẹ Ọlọ́run ni o. Èmi ò ní agbára. Àwọn ìyá wa kan tẹ̀lé tó bá jẹ́ pé Ọlọ́run fún àwọn lágbára káwọn tẹ̀ wọnú Aso Rock káwọn lọ dára fún wọn. Ẹ̀yin má wọrí, ẹ̀yin ẹ ṣáà bá wa máa bẹ Ọlọ́run. Káwọn bàbá tó dẹ̀ ń darí ẹ̀, àwọn leaders wa, kọ́lọ́n pilot wọn níwọ̀nba tó kù. Owó tó máa lò kọ́lọ́n rọ́ láàánú sí wa. Torí a lot of people after tí mo jáde tí mo sọ̀rọ̀ pé àní ṣìngbá account, ó mú ìrẹ̀wẹ̀sì bá ọ̀pọ̀lọpọ̀. A kọ̀ láti sọ ni, kò ṣe pé mo wá bá yín nínú jẹ́. Kò wù mí kí n jáde kí n máa sọ pé àlówó. But I am in the back end, mo rí ni, mo rí statement ni mo ní èmi rò pàtí ní gẹ́ẹ̀mù ni, ní gẹ́ẹ̀mù Koiki, ní gẹ́ẹ̀mù kẹ̀, ní gẹ́ẹ̀mù tá a máa fi ṣe publicity, ní gẹ́ẹ̀mù tá a máa fi ṣe this. Kò ń ṣe pé láti fi ja ogun o, ẹ gbọ́ mi dáadáa o. Àdáwó afẹ́fi ja ogun o, à ń dáwó fún afẹ́fi ṣe campaign fún movement. Àwa ní ṣìngbá. Ọ̀rọ̀ yẹn kódà àwọn èèyàn pè mí látàbíjan, àwọn èèyàn mọ̀ tẹ́ bóyá Yorùbá nation ṣẹ̀ dé bẹ́ẹ̀ nítorí the call of tó ń wá láti Abidjan lẹ́nujọ́ mẹ́ta ó pọ̀ díẹ̀. So tá bá jáde, à ń jáde láti encourage ara wa. À jáde pé ká wá bara wa nínú jẹ́. Ìta tó gbọ́ lálẹ́ láti fi kọ́gbọ́n ni o. Mo ò bá palace ọ̀nà ìjà o. Mo ò sọ pé Fúlàní lọ ní o. Ẹ má ṣì mí gbọ́ o. Ẹ má kọ́ tí mo sọ o. Èyí tí mo sọ ni pé ṣé lineage Ọọ̀ni wà lára àwọn tó tà wá? Èyí tí mo béèrè nìyẹn o. Mo nífẹ̀ẹ́ kábíyèsí o. I've met him personally when he came to London some years back. Nígbà tí ìyá àdúrà gbé wọn wá sí UK. Torí nígbà tẹ́ bá máa ṣe headline yín nísìn, ẹ̀yin tẹ́ ń pera yín ní blogging, ṣe lẹ́ máa kọ pé Koiki ti sọ pé Ọọ̀ni Fúlàní ni o. Màá jáde máa sọ pé mo sọ bẹ́ẹ̀ o, ìwọ ló sọ bẹ́ẹ̀ o. Ẹni tí mo sọ, ẹ má gbé title tó wọ́t lé lórí o. Èmi ò pawó lórí YouTube mi o. Torí màá bá ti gbé title lé nísìn, àwọn èèyàn máa lọ máa gbọ́. Wọ́n ní ọmọ àlè ni bàbá yẹn, mò ń ṣe ọmọ àlè o. Mo ń béèrè ni o. Pé ṣé Ọọ̀ni lè jáde sọ fún wa pé àwọn gba recognition letter láti UK. Mo wish pé mo gbọ́ ilé ìkọ́dí pé bàbá mi Aláàfin wájà. Ọ̀pọ̀lọpọ̀ tí mo béèrè lọ́wọ́ Aláàfin, ó dá mi lóhùn. Bí a ti bá láǹfààní àti rí Ọọ̀ni náà personally, àwọn ìbéèrè kan wà tí mo fẹ́ bi bàbá. Láàárín ọmọ àti bàbá ni. Torí èyí tí kábíyèsí Aláàfin sọ fún mi, bẹ́ẹ̀ bá dúró de bàbá aláṣọ funfun, a máa dúró pẹ́ o. Tó bá dúró pé bàbá yẹn á jáde bá wa lé Fúlàní nínú igbó, irọ́ ló pa. Mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí o. A tún pàdé láàárọ̀ lórí Star Radio ní aago 11 a.m. Ẹ má wá gbàgbé, bẹ́ẹ̀ náà bá ràn iléeṣẹ́ yìí lọ́wọ́. Àwọn ìyá wa kan wà láti bí ọdún 3 ni. Mo ní láti sọ fún wọn monthly ni. Bí wọn náà bá ṣe ni, má sọ pé ó kéré. Ó kéré yẹn, ara ẹ̀ náà ni. Tesco ní every little help. Tí media, mo send ẹrù lọ sí ilé, ẹrù yẹn ti délé. Ẹ̀wọ̀n pé tí bá ní mo ṣe nǹkan,
àwọn gadget tí gbogbo wa ta gbogbo iná lè ra àwọn gadget yẹn káwọn ọmọ wa lè enhance production torí pé gùdùgùdù ó ń súnmọ́ bọ̀ máa kọ́ ra sọ bẹ́ẹ̀ ni nígbà wo mò ń mọ̀ ọ́ gbọ́ gùdùgùdù ó ń súnmọ́ bọ̀ so àwọn prepare media dẹ̀ wà very very important lè tẹ́ bá tẹ̀ shut down internet àṣìlè African code àwa record ó dẹ̀ láwọn iṣẹ́ mi tuntun máa ṣe náà so gbogbo kìíní yẹn àti ránṣẹ́ sílé bíìlì mi ò pọ̀ £125 ni wọ́n send sí mi èyí náà dábẹ́ àdúpẹ́ fọlọ́ I was even expecting something bigger because ṣe send bíìlì mi ni but àti tẹ̀ ti gbẹ̀rù pàtẹ́ pé àwọn tá à ń lo àwọn èèyàn dáadáa ni wọ́n àwọn náà dẹ̀ Yorùbá ni wọ́n náà so mo dúpẹ́ so gbogbo kìíní náà cost ni ibo ni wọ́n ti rí cost yẹn gbogbo iná lè ṣàrántí àwọn yàtọ̀ sí kámẹ́rà kan tèmi nìkan keep me seen I've let everything out so that and the team we have it there so ẹ má gbàgbé ẹ̀rọ iléeṣẹ́ yìí lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń ràn wá lọ́wọ́ mo dúpẹ́ lọ́wọ́ yín o and on that note ọ̀rọ̀ ayọ̀lá máa sun kọ́lọ́n jí wa sáyé ẹ̀ máa sùn pé ó máa sùn wá lálàkàlà èyí tí mo sọ ẹ̀kọ́ ló máa jẹ́ kó lálàkàlà o so àdúrà wa gbà adélẹ̀ lérí bí àṣà lóye gbòòwò ojú ló ń kán ìbòjì ẹ bá ń parí ẹ̀ òun máa dé bẹ́ẹ̀ thank you so much have a very good morning and ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà good evening Canada òtútù ẹ dress warm dáadáa o ẹ̀yin àgbàlagbà ọlábàáwà pẹ̀lú yín àsìkò tí ó jẹ́ kẹ́ lọ́lé lélẹ̀ but ilé difficult láti lọ Ọlọ́run kò ṣàánú ilẹ̀ Yorùbá o ó dàárọ̀ Dizzy man thank you so much ìyàwó comfort ológunjà gbogbo yín brothers mi mú rí brother wa láti Woolwich ó dà pé iṣẹ́ ó ti gbé wọn lọ sí ibit gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ètò tó jẹ́ pé ẹ̀yin comment ẹ kọ́ rọra gbọ́ program yẹn ẹ̀yin tẹ́ máa gbọ́ lọ́dọ̀ àwọn tó ń bá wa rebroadcast náà mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín ẹ̀gbọ́n mi Fab my brother why do you block me on Twitter Ifeanyi really let me check are you sure I blocked you let me quickly check maybe you don't attack me on Twitter now but sometimes some of our brothers from the southeast let me check your name. What's your name on Twitter before I go quickly? Is it Ifeanyi? Because a lot of attack always come from some of you as well. So yeah, I do block people a lot. Is it okay? Maz Ifeanyi Chuku? No. Yours is it Chuku or Uzochuku? Ifeanyi. Uzo. Let me see. Uzo. Okay. Uzochuku. All right. I can't see you. Well, I should my sorting about. All right. Let me write it down because I gotta go now. But I will find it. What is your outfit on the Twitter? Or if you can reach out to me on my WhatsApp. I will unblock it if it might be a mistake because I gotta go now. Ifeanyi. So I'll rectify it. Ifeanyi. Putting on a face cap down. Okay. Ifeanyi Uzo. At least you come out and say, Koiki, I'm not upset you now. Why you can't block me? So we gotta unblock you back now. Let me check one more time. Putting on a face cap down. Ifeanyi. Uzo. Chuku. Putting a face cap down. Wow. Ifeanyi Uzo Chuku. There's one I'm seeing here, but it's got a white t-shirt, but that one I don't have any block on it. You might have to find a way to email me your picture on the Twitter so that I can rectify it. I will unblock you, so because I can't see you right now. I'm only seeing one, but this one is at Mace2. I don't think and is that your Twitter handle? Is that the way you write it? Ifeanyi Uzochuku. Red t-shirt inside the box. Okay. I'll look at it. I'll rectify. Don't worry, my brother.
I'll rectify it. Red t-shirt inside the bus. I'll rectify it. And make sure you communicate with me back on YouTube tomorrow if it is still not yet rectified. Okay? Sorry for that. Thank you so much, everyone, and very good morning. God bless Biafra. God bless Yoruba people. God bless Ambazonia. God bless the Hausa people. But God no go bless Fulani where they kill our people. Good night.